It's recent because he called on Jimo, this police IG. Okay. So it's recent. Ṣé wá lọ ń ṣàlàyé fún Jimoh pé òun ò ṣe engagement ni? Bẹ̀rẹ̀ fi mí lẹ̀. No, but sọ pé wọn ò sanwó, mo ní pé ṣé Jimoh ló ń ṣàlàyé fún ni? You know, anything. If any Buru is there, she should please tell me. Ta ló mọ orúkọ ẹni tí Jossy bá ṣe interview yẹn? Let me play it. So ẹ wo dàbí ṣẹ̀jẹ̀ má bínú ẹ má play ó máa fẹ́ piss me off láàárọ̀ ẹjọ́ ẹni Sunday kí olórí burúkú ẹ má lọ bà week mi jẹ́. Ẹjọ́ ṣé Jimoh AIG or I don't know. No, Jimoh AIG. Only he's calling on this. No, was it this? This he's calling on him. His men did not do a good job about Mohbad. Okay, Oyinmomo. No, kò ń ṣe Oyinmomo ló ti ṣe interview eléyìí tó recent. Kò ń ṣe èyí tí mo ṣe play tó o, Erelu. Not this one. It was. Let me look for it. The thing there is that British, regardless of interview Jossy do, nobody is going to respond to him. Kò sẹ́ni tó máa dá lóhùn. Ọlọ́pàá ní dá lóhùn. Court ò ní dá lóhùn. He's just wasting his time. To me, o kò lọ ń ṣe excursion, you lọ ń ṣe exercise. They no go answer you. I don't know. Maybe tomorrow, if you come up with a video, ibi tí wọ́n ti ń pa ọmọ ẹ o, maybe they will respond to you. But tó bá yín pé gbogbo ọ̀rọ̀ engagement, my son told me he used to F around. My son told me we enter that room, we put something in the Indomie, la. Ìgbà tí your son ẹ wà láyé, when your son told you that, why didn't you take it to the police? Tó bá jẹ́ bàbá gidi, tó bá jẹ́ bàbá lálùbáríkà, ọmọ ẹ confide nínú ẹ pé wọ́n drug òun and feel pé the right thing for you to do is to report it to the right quarters. Ọmọ ẹ wá kú tán ìgbà yẹn ló wá rántí pé my son told me, Jossy. My son told me. Èèyàn tí sọ́ọ̀nì ẹ told ẹ pé má fi kàn sí oúnjẹ, ó ṣẹja tútù fún ẹ ó jẹ. Days kó tó lè pọ̀ ọmọ ẹ kú, you went there, ó lọ rẹ́rìn, ó lọ ń gbé ọmọ tó sọ pé ó F around yẹn. Ó lọ ń gbé ọmọ yẹn, ó lọ ń gbé jó, ó lọ fi ń ya picture. Sórí pé ò serious. Kò sẹ́yìnbọ̀ tó máa jẹ́ ẹ lóhùn o. Ó kọ̀ wọ́n kó máa lọ jẹ́rẹ̀ lẹ́sẹ̀ ní kó máa lọ ṣe excursion. Think people Nigeria have better things to do. You call mama listen to Family Feud. Kìíní kan mo sọ kankan pa ìyá ọmọ yẹn mo sọ fún ìyàwó yẹn wá lọ sọ fún ọmọ mi. Like why would you even do that? Why would you even do that? Tí wà tí ìyàwó ẹ̀ tẹ́ bá jọ separate, why must you involve the children? Why must you poison the mind of the children? Ọmọ kékeré, when they grow, they will know the bad parents now. Why must you go on smear campaign of your ex-wife because they sit together? It shows you how wicked Joseph Aloba is as an individual. Kí ló ń ba ẹ̀yà wọn jẹ́ fún wọn fún? Why are you doing that? Must you even do that? Ìyàn kọ̀yàn, ọkọ kọ̀yàn, ìyàwó kọ̀yàn, ayé láti bá. But you shouldn't even involve the children in the first place. Ó wá lọ ń ba aya Mohbad jẹ́, ó lọ ń ba jẹ́ ṣojú wọn. Ó rí pé ká nìyẹn, ìka ìdá nìyẹn. Ọmọ yẹn wá dàgbà, ó wá rí òótọ́, ó wá súnmọ́ màmí ara wá ń ta ẹ́. Ó wá bẹ̀rẹ̀ sí kọra mọ́ Mohbad, ó bẹ̀rẹ̀ sí kọra mọ́ ìyàwó torí pé wọ́n gbà ìyá yẹn padà. Ìjà ìkọra tó ń ṣe tó ní against Wunmi nìyẹn. Nothing more, nothing less. Tó bá wọn ẹ̀ kó pe orúkọ Edu kó pe orúkọ Disu kó pe orúkọ AIG látẹ̀lé dọ́là wọn ní dẹ́ lówó èmi ti sọ fún ẹ láti ẹ̀ mo sọ fún ẹ lẹ́nu go answer you. Lẹ́nu go answer you tó bá ti yí ẹ kó fọmọ ẹ kó lọ fi ṣe kílíṣì. Wọ́n máa jẹ́ ẹ lóhùn ni. Ìwọ tó ti di laughing stock. Náà jẹ́ ẹ lóhùn ẹ my son told me òkú náà la máa ń parọ́ mọ́ náà. Sọ máa ń parọ́ mọ́ àlàyé ni. Òkú náà máa ń parọ́ mọ́ náà. Ẹ bá ti parí ìjà yín tán ẹ wá gbowó àbúkàn fi yín lẹ̀kẹ́ máa jà lọ kó òun wọn ti ẹ. ṣe rí ohun béèrè ṣùgbọ́n ohun tí mi ò fi lè blame ẹ̀ ọ̀rọ̀ ti wà ní ẹjọ́ bẹ́ẹ̀ ni wọ́n ti gbé Naira Marley lọ sílé ẹjọ́ pé àwọn ní àwọn lẹ́tọ̀ọ́ àti gba owó lọ́wọ́ ọmọ yẹn náà. Láwọn làwọn lẹ́tọ̀ọ́ láti gbowó. Wọ́n á ti kó fún
àwọn tó lọ ń ṣéǹjì NIN tó ní NIN bíi mẹ́ta. tó ẹ̀yin èèyàn wa ẹ kú lé làákàrà lé akí gbogbo yín. Dada British, all people you come fi Josie ṣe content ni. All of you ṣe content ni as far as I'm concerned. ṣe ń darapọ̀ mórí ètò. 5 days ago. orúkọ mi ni 24,000 views. Ọkọ̀ fi ṣe content ni. Everybody mọ̀ kàn tó ń ṣe. bẹ́ẹ̀ ṣe. Therefore, n ti a ti kò pọ̀ sọ yín pé ara ọ̀tún lọ́tún làwọn àmúwá fún yín. Ara ọ̀tún ní Josie. Ara ọ̀tún ni o. àlejò ńlá lágbà nínú stúdíò wa nínú kúlù wa lónìí. Nǹkan tó ṣẹlẹ̀ rí. àwọn ará ilé. ẹ ṣé mo dúpẹ́ lọ́wọ́ yín sà. orúkọ mi ni Joseph Aloba Olúwabamiwo tí gbogbo èèyàn pè ní Baba Mohbad. Naso alias Baba Mohbad. Naso aka Mohbad dad. mo kò lérò ni. tó bàbá wọn ní ìgbà kan wà tó jẹ́ pé ẹ̀yin àti Wunmi Cynthia Aloba Cynthia kíjẹ̀dẹ́ pé wọlé ẹ̀kọ́ náà. Adébánjọ. fún Cynthia Adébánjọ tí ìrẹ́pọ̀ wà láàrin yín dáadáa ìgbà kan wà tó jẹ́ pé wọ́n ní ó ra mọ́tò fún yín bóyá wọ́n tẹ̀ ní Mohbad ló ra mọ́tò yẹn bọ̀ òun ló Ṣé pé ṣe ẹ̀rọ wọn journalist ṣé journalist làwọn ilé iṣẹ́? Thank you, baby. You see what he did, because I didn't hear the entire part, Because ìgbà wo ni wọ́n sọ pé Wunmi ló ra mọ́tò yẹn fún? I don't understand. entire interview. You know what is obvious they try to do here? They want to try and Instigate it now from the beginning. correct the things, the truth he have said. So they think this interview now will be what will be trending, so that they can subdue what Josie have said in the past. Of course. But nǹkan táwa máa ṣe fún wọn, a moment later la máa fi fídíò wọn ṣe. So to me though, I think they are even doing more harm than good to Josie credibility. Exactly, because you are showing us that this man He cannot be trusted. He cannot. He's not a man of his words now. If you can change your in the twinkle of an eye like that, why do you think there is a credible witness or even somebody that can give a credible evidence? Like how? If there's nothing to hold on at all, because that interview with African TV, baba ẹ mọ̀ pé ìyàtọ̀ wà nínú mọ̀mí mọ̀ ẹ́. They are, in fact, and African TV was frustrated that day now. In fact, he was putting words into Joseph Aloba's and Joseph was still standing on business. Yes. That you know what he's saying. Yes. Engagement to share with to clear it. Okay. Did you people pay in bride price? Only we paid. Because they paid. We paid. Mo di ọ̀rọ̀ yẹn mú báyìí bí ìgbà tí ọmọ tó wà náà oyún bá gbé kọ́ìlì jáde nínú ìyẹn. Gbogbo àwọn tó máa sọ pé Josie is consistent. Ẹ wá jẹ eléyìí o. Baba has been consistent. Ọ̀rọ̀ wọn kò èmi left to me o. Mi ò fẹ́ gbóhùn ẹ̀ ṣá. Èmi sọ pé ó ti lọ sí ìtàgé. Ọmọ tí ìyá ẹ̀ bá lo kọ́ìlì tó máa bí jáde, ó mọ bó ṣe máa gbá kọ́ìlì yẹn mú. Ó máa irú ẹ̀gbọ́n kò nìyẹn báyìí. Ó máa dì í mú báyìí ní kíkíkíkí bí mo ṣe mú ọ̀rọ̀ we paid yẹn. In fact, every other thing we paid. Because to me, when you are looking for I usually watch crime, real life crime when they talk about investigation. And I see family of deceased go on interviews. They will never talk on personal issues. They will just only lay emphasis on the crime on itself, how it happened. Whatever baby is around, you put something. They don't like it's irrelevant. Because to me, you are showing to people that you have personal vendetta against that person. Exactly. So the taint investigation ain't go from the beginning. Or the taint from the very get-go. One man love interview for the justice of your son. You will be talking about 1 acre kan ìyá ẹ̀ tó tọ́jú ẹ̀ wá gbẹ̀yìn mi ọlọ́ra engagement wọn jẹun family mi dání like when before you, I don't know if you were there then.
Josie also have a way of making this interview about him. About himself, also from the very get-go. Everything he says, he will find a way to circle it back to him. It's about him. The world belongs around Josie. Èmi ni mo ní kó ṣe báyìí, èmi ni mo ní kó jẹun, èmi mo ní kó jókòó. Tí ó bá ń ṣe mí báyìí, kò bá máa tọ̀. Those kind of things. It's always about him now. Josie is an attention seeker now. It's always about him, honestly. Me ò tẹ́ mọ̀ pé èmi ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yín pé ìgbà wo ni next interview. Èmi mọ̀ pé tẹ́ tún lọ ṣe mí. 5 days ago ni eléyìí show lórí ibi tó kù fẹ́ sí. Josie ó máa rojọ́ kú ni o. Ègún tí wọ́n gbèrè nìyẹn o. Ó máa rojọ́ dé Galilee ni o. Ó ní rojọ́ fẹ́. Àwọn handlers Josie, so ẹ̀yin handlers Josie lójú yín ẹ rò pé kó lọ ṣe interview láti fi counter àwọn èyí tó ti ṣe. Tó ti ṣe tẹ́lẹ̀ ṣé wọ́n fìbọn sí lórí ìgbà tó ń sọ̀rọ̀ yìí. As in, ṣé wọ́n fi àdá wọ́n fi lé nígbà tó ń sọ̀rọ̀ ni àbí ṣé wọ́n fọ́ mọ́lẹ̀ nígbà tó ń sọ̀rọ̀. Ẹlẹ́nu wíwọ́ gúrẹ́ksì ẹ máa jọ lọ sí Arise náà mà ní tíwọ náà ní customary marriage náà ṣe. Yeah, you people are just tainting the credibility. Anyway, Josie ò ní credibility. Lẹ́yìn méjèèjì ìpè customary marriage is as valid as any other marriage. Yes, now even about even corrected him gone. Exactly. Say yes, customary marriage is recognized under the constitution. Exactly. And Grace reiterate that's true. That irrespective of the type of marriage, as in, if you listen to that video, Gracie was also trying to downplay that a customary marriage that was not registered. One of his friends said they only slept one time, but you don't need to sleep more than one time to get pregnant. Don't have to, it's biology now. It's common sense now. Both of them just went there to mess themselves up. They just went there to mess themselves up. Like very disgraceful. Àgbàlagbà méjì. Ẹ wá lọ sọ kátàkátà yẹn lẹ́nu. You are telling me that young sharps like that, they were cohabiting and they only met each other. Then go and check Mohbad. Bí a kò pé lọ́kùnrin. Lọ check ẹ̀. Ó gbé adúrò obìnrin tó fàìn bẹ́ẹ̀ yẹn sílé. Ó tún wá lọ jẹ́ musician tẹ́ pé ó ń ṣe ọmọ get inside o. Ó wá gbé ẹ̀lẹ̀ sílé for more than years of tó fi jọ cohabit ni. Ọmọ get inside gan. Àkọlé ní pé kókó ẹ̀ má dìde náà. Bẹ́ẹ̀ni ojú ló kájò sí mú. Bínẹ́sì tí ìbátan nípa ọmọ òun ò lè ṣe òun mọ̀ kó lè ṣe. Orí yín pé Mọ́mí Dúpsì ó bá tó lè sọ ojú ló ka mọ́. Because what kind of narrative is that? Pé kò lè ṣe. Àwọn èèyàn furnish àpẹ́ ẹ̀kọ́ ló bá sùn. Yóò ṣẹ̀ṣẹ̀ léyìn ni. Ọ̀nà ìṣẹ̀ṣe ni o. Ẹ mọ̀ pé Josie náà ló máa ń jáwé sí. Sọ a lè rí nǹkan mú nínú ẹ̀. Àdàbí ti ṣe wo anyway play ṣàwọn. Nǹkan máa wà always wà ń bẹ̀ láti mú. Ẹja wo. Mo fẹ́ gbọ́ Josie ṣàbọ̀ play ẹ̀ dọ̀nà. Ìbẹ̀rẹ̀ ẹjẹ́ ká play. Nǹkan máa wà ń bẹ̀ àtúnṣe sọ àtúnṣe. Pẹ̀lú ìbéèrè tẹ́ béèrè yẹn, Ọlọ́run má jẹ́ kí tí ọkùnrin ó gbé. Àmín. Àmín o. Ìwọ ló fẹ́ kí tí Mohbad gbé. Mo jẹ́ ẹni tó máa ń gbàdúrà. Wọ́n á lọ sọ́dọ̀ òjíṣẹ́ kan. Òjíṣẹ́ yẹn ló wá sọ fún mi pé bàbá, oníṣẹ́ tẹ́ ẹ ṣe, oníṣẹ́ mo fẹ́ jẹ iṣẹ́ mi. Irú ọ̀rọ̀ wo rèé? Mo fẹ́ jẹ. Ó ti máa fẹ́ jẹ iṣẹ́ tí mo ṣe. Ó ní kí n lọ ṣí ilẹ̀kùn tí mo tì. Onílẹ̀kùn ọ̀rọ̀. Èdè yẹn wúwo. Kí ló ṣe? Mi ò tilẹ̀ wúwo gan. Ó ní mo kọ́ ilé kan pamọ́. Mi ò kọ́ ilé kan pamọ́. Ni mo fi ṣàdúrà ṣáájú pé Ọlọ́run má jẹ́ kí tí ọkùnrin ó gbé. Ìránṣẹ́ yìí ni wọ́n sọ fún mi pé tí n bá fẹ́ jẹ iṣẹ́ ọwọ́ mi, pé mo gbọ́dọ̀ wá ìyá Mohbad kan ní àkókò yìí. Ó dẹ̀ gbé ìgbésẹ̀. Ó dẹ̀ fọwọ́ sọ̀yà báyìí pé tó bá máa fi lọ sọ́dọ̀ ọmọ òun lẹ́ẹ̀mẹ́ta pé mọ́tò tẹ́lẹ̀ fẹ́ rà yìí á di rírà. Báwo ló ṣe mọ̀ pé mo fẹ́ ra mọ́tò? Now
nígbà tó máa tó bí ìjọ kẹrin síra wọn. that British understand the tí Josie ń try láti ṣe. Ọmọ mi ò sí nílé. Ó ń try láti sọ pé Josie ń lògùn fún ìyá Mohbad lògùn fún ọmọ ẹ̀. Wọ́n fi kó ẹrù. Okay. Ọmọ mi ò Josie ó lè rọrùn wọ̀ bó ṣe wà yẹn. Ó máa kú ẹ̀ máa ráre ni. ó sọ fẹ́mi lè nígbàgbọ́ pé akọrin kan Mohbad ló ní kó n fi mọ́tò yìí tírèsì yín. Josie. Ta ló sọ bẹ́ẹ̀? Ìyẹn ni tí wàá dìlíbà mọ́tò yẹn fún mi. Okay. So orúkọ Mohbad ló dá fẹ́mi. Ṣùgbọ́n nígbà tó rí ṣiṣẹ́ lọ ń lọ ẹ̀sìn tí àlóra mọ́tò fún ó ṣe gbá fún ó ṣàwọ̀ fún ó lè jẹ́nu àkáǹtì ẹ̀ torí pé àkáǹtì ìyá ẹ̀ ló fi ń gbowó lọ́wọ́ Naira Marley. Na so. Naira Marley sọ fún yín pé ẹ ṣe àkáǹtì ìyá ẹ̀ ló ń sanwó sí. ara owó tó fẹ́ fi Mohbad pa náà nìyẹn interview ọ̀hún ni ò tí ì bẹ̀rẹ̀ rárá tó ti ń advertise nínú ẹ̀. Ọlọ́run. The British wọ́n fi Josie pa owó ní sẹ́ẹ̀. Èmi sọ̀kọ̀ fún yín. Wọ́n kàn mí. Àwọn èèyàn ṣá. Kó lè yá wọn ara lé. Wọ́n tó bá gbára ilẹ̀ ní ṣá o. Kó lè má ti yá wọn ara lé. Ṣé ìyá tèmi ló fẹ́ máa lọ interview àbí bàbá tèmi ló fẹ́ máa lọ interview? Àkáǹtì ìyá ọ̀mẹ́ ni Naira Marley ń sanwó Mohbad sí. Ó ní àkáǹtì méjì. Ibi tí mo fi sọ pé kọ́lọ́run má jẹ́ kí n gọ̀kú ni o. Ọ̀gá ẹ̀ Naira Marley ó pè mí bàbá ọmọ yín àkáǹtì méjì tó fi ń gbowó kò sí ètò jẹ́ tiẹ̀ ń bẹ̀. Ó pè yín lórí aago àbó pè yín. Ní ìgbà tí mo ní mo fẹ́ lọ bẹ̀bẹ̀. Ní pé àwọn méjèèjì ò gírì ọ̀tọ̀ kọ́ sọ fún mi nìyẹn. Ó lóun láti fọ́ọ̀sì pé kó ìkan tiẹ̀ jẹ́ tiẹ̀ ń bẹ̀. Àkáǹtì méjì. Bẹ́ẹ̀ ni orúkọ ìyá Wunmi Cynthia orúkọ ìyá ẹ̀. Ẹ pé ọlọ́pàá ni. Lọ gbà á lọ́wọ́ ẹ̀ náà. Lọ gbà á lọ́wọ́ ìyá Cynthia náà. Àkáǹtì ẹ̀ Lọ gbà á lọ́wọ́ ìyá Cynthia náà. Ó pẹ̀lú tí mi ò fi rí nǹkan kan gbà. Mo wà ní UK tàgbà yìí gan-an. Ọkọ mi tó bá ṣiṣẹ́ gan-an àkáǹtì mi ló ń sẹ́yìn. Ó jọ gẹ́gẹ́ kò jọ gàgẹ́. Lọ fẹjọ́ sùn kan tì. Wọ́n máa ṣe orúkọ. Bẹ́ẹ̀ ni. Wọ́n bẹ̀ sí complain. Ọ̀gá yìí máa sọ báyìí. Kí ló ń complain fún? Kí ló pọ̀ ẹ̀ bẹ́ẹ̀? Ọkọ àti ìyàwó kí ló pọ̀ ẹ̀ bẹ́ẹ̀? Ṣé o ti ẹ̀ gbọ́ bẹ́ẹ̀ ni? Tó díjà Ó ní láàrin Mohbad àti Naira Marley. ó pẹ̀lú nǹkan tóun ò ṣe rí nǹkan kan gbà. Yes, now this man, you will know that he's so overbearing. As in, what business do you have husband and wife? 5 days ago. 5 days ago, Josie is still claiming pé owó orí nǹkan kan gbà lọ́wọ́ wọn. That's why sometimes if you see some wives that they create boundaries for their in-laws, I don't really blame them that much. Because sometimes you need to let people know their places. Ọmọ mi ó gba Josie láyè gan. I think maybe he practically thought that he was in charge of that family. Ó fi pé ọmọdé làwọn méjèèjì, so ó fi pé ó overrate ayé wọn. Yes, ẹ ti get here. Okay, ìyàn fi orúkọ ó fi gba owó sákà. Do you know the agreement between the mother-in-law and Mohbad? Pé ó lè fi pé bóyá òun máa náwó àná dànù. Bóyá òun àti ìyàwó òun wà prudent and they feel that maybe she's in the right position. Bóyá ó ní ilẹ̀ tó bá wọn. Do you even know the agreement, the arrangement? Provided your son was not a minor, your son was not an imbecile, I think you should be able to trust the judgment of your son. What if Mo was owing her? Exactly. Show marry. Oh, you don't know the dynamic of it. Cherry. Ó kàn fẹ́ máa gbèjà wọn Naira. Ó dẹ̀ bá tún bá Josie kọ́ máa wà lára àwọn tó máa bá yá àwọn Naira Marley jẹ. Provided your son is comfortable with the arrangement, it is not your. Okay. That for example now, myself and my husband now we are doing project in Nigeria, and my sister-in-law is in charge because I believe her. I trust her judgment. You get what I'm saying? I know she will do the right thing. I have my own siblings as well now. Okay, came no one have nipo okay, you know one be me pay no. Why must it be my sister-in-law? No. I trust her judgment. And that is the dynamic for myself and my husband because I believe him that he knows the right thing to do. Can you must say okay kí ló dé tó fi máa lọ kí sister-in-law máa fi kówó yẹn sister-in-law yẹn lóògùn fún ọkọ àti ìyàwó ni? Does it even make any sense? Your child, your son, that means you didn't do a good job with Mohbad. If you cannot trust the judgment of Mohbad, that means even you as a father, as a guardian, raise a right.
tíyàn bá lè dàgbà tó yẹn and you are still doubting his capability to make the right choices, then you as a father, shame on you. Shame on you. Gbogbo ọ̀rọ̀ òṣì tó ní pé wọ́n sọ fún ẹ yìí, when they reviewed it, why didn't you trash it during the lifetime of your son? And I'm sure you raised it with your son. Ọmọ ẹ sọ fún ẹ pé daddy ẹ mind business yín. I'm very very sure. Oh, ní sọ yẹn. Because if truly that was an issue for you, why didn't you raise it with your son? Mo kàn sọ náà ni pé tí nǹkan tó bá tẹ̀ rí bẹ́ẹ̀ ni mò ń sọ. Tó bá tẹ̀ rí bẹ́ẹ̀, ó ṣe é nígbà tó ti wá kú sí ìṣe ni ìyẹ́ ṣe wàá sọ. Irọ́ ló ń pa. Why not at the early stage of Mohbad's passing? Why after 2 years? Why after 2 years? See, the point I also even bring out was that eventually the son opened another account. Right? He started collecting the money in his name. So why are we dwelling on the one that he collected with mother-in-law's money? Because they made it seem like it was a continuous thing to Sister Laura, what did Mohbad say in the voice note? Kilo so I don't know. I think she said maybe Mohbad said something in the voice note. What did he say? And my own concern is that okay. Thank you, Dina. Okay. Dina or Dina said the account might even be from home. Yeah, right. I didn't It could be, of course, which is what I think we even heard was happening. He had the ATM card to the account. So he was the one running the account, even though it was in the mother-in-law's name. Somebody should bring Dina up. He was only, in fact, from what NM said in that his content interview, the content he created on interview. Exactly, he said it. In fact, in that content, it wasn't more than twice that he paid the money into that account. From what he said, it was because and he doesn't have receipts of the transaction. So possible ni. NYC me that British mo ṣe print out ẹ fún yín. Yes. NYC tí mo ti ṣe ní ayé gbọ̀ngàn mo ṣe lè owó ta gbangba yẹn owó aláwí. Tẹ́ bá fẹ́ receipt yẹn sìn, I will just go on my app and I will require for the e-statement. You will see it. How much more people send that do thousands of dollars, and you cannot your audience be British or content or audience or subscribers, you could not even deem it fit to even show them the evidence. Both a JP bank statement, boya only JP e-copy, both J printout, you cannot even show it. But on interview, and they swallowed it hook, line, and sinker. Am I being that British? No broken in jossy. He has a way of just annoying you. Interview was to give his supporters content for the next two weeks. Content is done now. Content is done. So they need something. Yellow magic trout was saying. But she want to sọ yẹn tẹ́lẹ̀ now. She want to sọ yẹn tẹ́lẹ̀ pé ìyá ló ń gbowó. Ṣé ó fẹ́ràn people editing? Don't try to continue. So me ṣá náírà àwọn Naira Marley wọ́n lọ́ máa mú sọ́wọ́ ń sìn. Gbogbo ilé iṣẹ́ smear campaign gbogbo ilé. Smear campaign mo ní lẹ́yìn ẹ̀rí nǹkan tó máa ṣe fún táwọn blogger náà bẹ̀rẹ̀ sí ní ṣe fún ọmọ bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ òun náà sí ẹ máa wòran. Okay. Ẹ̀mí ẹ̀ máa gbọ̀. Ẹ̀mí ẹ̀ máa fà. Yẹ́bí kò rẹ̀ sí ọ̀pọ̀ lè sùn gbà kọ́. Dàbíṣẹ́ ìjọ ṣé mo lè béèrè genuine question kan lọ́wọ́ yín. Kí láti lórí àdókè àṣà tó. Kí ni BDM ṣe tí wọ́n fẹ́ ba ayé ẹ̀jẹ̀ báyìí? Everywhere tí mo bá wò ń sìn. Ṣé fẹ́ pa VDM ni? Mama pa bàbá wọn. Mama àwọn ọmọ ẹ̀ ráàtì yẹn ta ló máa tọ́jú wọn? Láì tí pa sí. Ìgbà tí òkú kí ló ń ṣe? Ṣé wúlò fáyé ni?
when Òwúrọ̀ náà. Oyibo says he was held by the jugular. By the jugular. Jugular, Ele man. gangan ni. Ele gangan. Ilé gangan ló ń pè Ele bẹ́ẹ̀. gangan ló ń pè bẹ́ẹ̀. But jugular ele blockers ẹ̀ lọ́ fi Lọ́kàn sí ẹ ni káàdì. o, wọ́n ti ẹ̀jọ́ breed. Kó tẹ́ ṣe bọ̀bọ̀ tó máa ń fata sọ́rùn yẹn. Bọ̀bọ̀ yóò gbádùn o, bọ̀bọ̀ tó máa ń fi rodo sí ọ, tó máa fi ṣe pendants yẹn. Bọ̀bọ̀ yóò gbádùn, kò fi tara gbádùn. Rodo ṣe pendants. Ẹ ti rí bọ̀bọ̀ yẹn ni. Bẹ́ẹ̀ ló ní kọ́ lọ kí Dàbí Mohbad ṣe mú ti ẹ kòbókò. ti fọ́kọ̀ po. Bẹ́ẹ̀ ló ní kí Mohbad mú kòbókò. Tó ní pé kó na VDM pa Ó ni ní o. kó ná gbogbo wọn pa. Ó ní tó bá ti mú kòbókò yẹn, ó ní kó rẹ́ sínú atarodo. VDM Ó máa nà wọ́n. VDM ibi tèmi àti ẹ máa ti ní problem. Mo ti ní pé o tún fẹ́ kò lórí kéèsì Mohbad, o tún fẹ́ bọ́ sí ti kidney. A máa ní issue o. Okay, is that the village headmaster? No. Ele kìíní kan MC. Oh, Náà ti gbàgbé orúkọ ẹ̀. I'm not good with Pọ̀ names. bẹ́ẹ̀ yẹn ọkọ̀ tí ẹ ti kún Ó gbòòrò. tẹ̀ wá pọ̀ jù láìkì, ní. mo láìkì ráùtù tí Fẹ́mi Unfiltered ń lọ lọ́wọ́ yìí. I like it too. Like that's Anytime. the kind of that British way. Yeah. In I like fact, that guy. ẹni tí sísítà mi ní kí n wá lọ fẹ́ǹsì nìyẹn. Visitor has been trying to, hey, check that guy out. He's intelligent. I know he's your kind of person. It's your kind of person. Maybe I saw him only. This is that British way. Oh. Yeah, it was, yeah. So people ṣe wá okay mo dẹ̀ ti gbà á sí V my sister a lọ sí Canada ló kúkú wà. I know you like facts, you like pure evidence. Yeah. So when I saw the invitation, I was like, oh, this my G. In fact, èmi gan lè join nínú debate yẹn gan. Yeah. The guy is well informed. He's well Màá informed. bẹ́ẹ̀ gbé. It's like just that way all this while that they have kept quiet. Wọ́n lọ ṣe research yẹn wá ni. Yeah. Ó dà pé they have been doing that research The underneath. guy name, the Atarodo guy name is AB Joki. Okay. Comment emoji. Wọ́n ní Atarodo guy yẹn. Ẹ máa rẹ́rìn ẹ̀. If you are not ready to laugh, don't even go there. That guy is something else. What Femi is doing now, I love it. Yeah, I love it too. I'm impressed. I'm impressed. Ó dà pé wọ́n ti lọ gbá research yẹn. And funny, but why you fẹ́ ṣe tẹ́lẹ̀ o? Kò fẹ́ ṣe jẹ́ for ẹ̀ tẹ́lẹ̀ o. He was like, No, I think from the beginning. From when the Femi Unfiltered. Yes. But mo rò ní pé from the beginning of the J4M, during that time tí gbogbo èèyàn dìde, I think there are some people that have done research, but nítorí pé ó ti wá di yamayama, they just step back. Ipe no, but they have done their findings and all that. But nítorí pé wọ́n ti sọ di money making, tó ti di yamayama. So all of them stepped back. Now that this guy now want to come out again, like, no, we will not take this again. Yeah. Kasi mo rò pé ó ṣẹlẹ̀. Nígbà tí Fẹ́mi bẹ̀rẹ̀ sí break it down. Ọmọ BBM disappear in comment section. Fẹ́mi, if you ever come to TikTok, let me co-host with you. Let me co-host with you, please. Only if you don't come out, only if you don't take this challenge, forever hold your peace. Kò lè jáde wọn bí VDM dá. Wọn bí dá. Kò lè gbé gẹ̀ẹ́sì wọn bí dá. Ṣé nǹkan tó ṣe ni wípé ṣé lọ́wọ́ àti VDM ò lè jáde ni wípé ṣé kí n já yín sí. VDM is as clueless as Bukola Jesse. Exactly. Mo kéèsì yìí. Kò mọ̀ rárá. And again, let me also buttress you, Ebene. He's not just clueless. His area of interest is very specific. Yes. His area of interest is very specific, and it is to ensure that Naira is talked about less. Which was what he said in that video where he said Naira owes him a favor because during Mohbad he came out to talk because he noticed that people were not supporting him. So his area, hold on, sorry sis. Okay, sorry. His area is very specific. He knows what he's out to do. And that's why it will be difficult
for someone like him to take on anything that has to do with logical presentation. Or that has to do with the truth. You cannot. No. Yes. He doesn't do well with truth anyway. He But cannot. no. You And then that's area. he's on iṣẹ́ ló ń ṣe, iṣẹ́ owó ẹ̀ ló ń ṣe. Exactly. He's been paid to do it. So he will do it. He's been paid to do it. Oh, Iṣẹ́ owó ló ń ṣe. Jossy, what did ṣé yẹn ti dá Jossy lóhùn? Ẹ jẹ́ ká dúró ń bì kan. Èwo ni ká máa sáré kiri bẹ́ẹ̀? Ká má tiẹ̀ tún lọ kán lẹ́sẹ̀, má mà kán lẹ́sẹ̀. Ká má lọ kán lẹ́sẹ̀ ibi tá ti ń sáré kiri bẹ́ẹ̀. Ẹ má kán lẹ́sẹ̀ o, èyí tẹ̀ ń lọ Canada. Ẹ má kán lẹ́sẹ̀ o. Anybody tó bá ń deal pẹ̀lú Jossy sí mo fẹ́ gbọ́ ń pa wọn. Kí náà tún ló ṣẹlẹ̀? Èèyàn kan sọ pé village headmaster don finish Jossy. Where will I see it? Ṣé mo sọ fún yín? Ṣé mo sọ fún yín pé Jossy ọmọ máa fún Jossy náà ń sìn? I love it. I love it. This time around, we are all táwọn akọ̀gbọ̀n kankan máa wẹ̀ sí wọn, because another people have stood up. Wọ́n ti dìde láti wá máa jàjà yẹn nìṣó. Oníranù. Fẹ́mi ni mo dẹ̀ ń rí ń sìn everywhere I go. No better. So my sister don finally win o. I don follow Femi go. Femi, help us touch on the Yomi as well. Non-entity nìyẹn tiẹ̀. Yomi ni Femi ò bá invite fún interview. Ó kàn jẹ́ pé ó mọ̀ pé Yomi ò lòun, kò ní voice. They play Ọmọládé lèmi guy. Ọmọládé lèmi kóun bọ́ sórí flight ẹ̀mí tí mo ti lọ pàdé Fẹ́mi Canada. Is it not good to have your two men in Canada? Paita and Femi both in Canada. In fact, mo ń try láti wá that village headmaster bóyá mo máa rí what he said about. Sister Idieleke, wetin happen now? Let me do my ashana in peace. Kí ló ṣẹlẹ̀? Ṣé kò dáa kí n lọ sí Canada lọ gbádùn ni? Oh, so the village headmaster guy is not even Yoruba. An unpopular truth. I repeat, no matter how popular a lie is, it can never defeat an unpopular truth. So guys, it's another day. We must remember the assignment. Our assignment is to keep asking these questions. Why 4 days before Mohbad buy, you want them to strike out the case? And 1 month after Mohbad buy, you went to court to sue an affidavit of fact that this person is dead. So the case I can't find the recent one you're talking about. Viewers, let's watch this video before we continue our reaction. Okay, it's this one. Lawyers have agreed to do the DNA. Yes, they have agreed. When would they do it? Very soon. So it is not Wunmi that is delaying the DNA, it is you. It is not now. It is not now.
Dàbí ṣẹ́jọ́ ẹ̀rù wáìn yẹn padà ẹjọ́. Interview La Liga Before we continue our reaction. In fact, mo fẹ́ post video yẹn pé since we are revisiting the past. Continue our reaction. Lawyers have agreed to do the DNA. Yes, they have agreed. When would they do it? Very soon. So it is not Wunmi that is delaying the DNA, it is you. Àwọn èèyàn máa ń keep record ṣá. Not now. Ẹ ṣàfẹ́ pa jòsí ṣá. Joseph Aloba. Yes. Not delaying the DNA now. You don't accept now, say it is not Wunmi that is delaying the DNA. This is why we said trace the money, follow the money. This video was done since 2025. Many of you on this internet space saw this video, and the one that Wunmi did when she was crying. Maybe I will have that video at the end of this clip. When she was at this video, when she was crying that they should come and do the DNA so that she will have peace of mind, that they are frustrating every process of the DNA in court. So Joseph Aloba, aka Baba Mohbad, aka latest big boy in town, aka Yeye father, aka shameless father. So who is not delaying the DNA if it is not Wunmi now, according to you? According to all evidence, that is not Wunmi that is delaying the process of this DNA. So who is not delaying it? We know those that are delaying it. The oppressors of Mohbad that you are now working for, that you are now a puppet for, those are the people changing lawyers for you, doing different court orders, doing everything possible to keep frustrating the process. Do you know why, Nigerians? Because the moment they do this DNA and it is confirmed that Liam is truly Mohbad's son, case closed. They will not have any reason not to pay the royalty again, because the reason why they are not paying the royalty now is because they will say there is family dispute. Let the family settle amongst themselves before they come, then we will pay the royalty. So the only way for them not to pay it is to make sure that there is dispute in the family. Look for the weak link in the family, which is this Joseph Aloba. Instead of uniting the family of your late son, you are the one that is causing dispute, that is causing problem between them, causing problems, sharing family. Even your own son wey still dey alive, you say not supposed to be beneficiary of your own brother royalty, but you wey be papa wey suppose die leave them wey still dey alive, you say na you na fit to be a beneficiary. Shameless man, you are a shameless man, big boy. You are a shameless father. We pray against fathers like you. Amen. Person, no, this will not be papa person they pray for. Not you, God. Anyways, Nigeria, so you people have seen it. You have seen it because they are pushing propaganda left, right, and center. But we are here to debunk everything with evidence. Evidences. Please tell Baba to bring court order for a DNA to be done. He's not getting the court order because he's happy that my son is getting batch DNA. I don't want to. Viewers, let's That watch. part every time Timbangbo, a cry of a mother, a cry of a widow. Tọ́mọ Wunmi bá máa ṣe fídíò ẹ̀ báyìí, ibẹ̀ yẹn ló yẹ kán fi kọ́kọ́ ṣe intro. Tó bá máa ṣe movie tiẹ̀, because ọmọ mi máa ya movie tiẹ̀ o. She will tell her story and it will be a blockbuster. David is wàhálà. Wàhálà tẹ̀yìn lọ́rọ̀ ọ̀nà. Ẹ Ẹ̀yìn kan tó máa ń parí lẹ́yìn tó ìbéjì wọn máa sọ díẹ̀. Ẹ̀yìn àti lílí bẹ́ẹ̀. Lily, my Lily. Pàdé mi nìyẹn o. Ó kàn fẹ́ fẹ́ yìí lórí dínà fún mi. Àbí kan máa sọ díẹ̀ báyìí, ó dẹ̀ máa ju báńgà sílẹ̀. Tí bá tún fẹ́ múlẹ̀ na banga. Bàbá, wọ́n ní my baby will do blockbuster. Blockbuster, àwọn máa wò ṣé ọ sì ní kí ló dé tó ń feature ẹ̀ nínú movie ni. Wọ́n gbá wà, wọ́n á wo movie. There was one part that Iyabo posted. Wunmi ti good go o. Ọmọ mi ti Láti Islam yẹn, wọ́n pe ṣé Wunmi ló sọ̀rọ̀ bá as in the confidence everything.
No. She's Our not good though. our shy baby, our camera She's no shy longer baby. shy, yo. She's no longer shy, yo. At all. Right. Mommy is not confident. Dàbí ẹ ṣáà gbọ́ ibi tí Ṣadé ti ṣépè fún Aries ṣe. You no go to. Hey, cuckoo, God will mommy. punish you. ó dà pé orí ẹ ò pé. Àmì ìgbọ́dọ̀ yẹn o. ó dà pé orí ẹ ò pé. Aries. Anyway, ṣá ká má disgrace Aries ó ti mọ Aries lára náà. Aries embarrassment second name. Ẹni àbùkù ni ẹni ẹ̀tẹ́. Ẹni ẹ̀tẹ́ ni Mo ríbi tí kò ní ṣe. mo ríbi tí Prime Boy ti wọ́ Paparico. Tí yẹn sọ pé o lè ní Paparico. No be smart. Papariano báyìí ti ń làágùn ni o. Ẹ mọ̀ pé yóò like confrontation, kò like confrontation. ọ̀nà lọ́wọ́ ọ̀rọ̀ náà ṣèbí jẹ́jẹ́ lójókòó tó fẹ́ lọ bá play game. Ó ní kó fẹ́ bá play game yà. ó rò pé ó fẹ́ fi yẹn wọlé sí lára ní àwọn tó á ṣètò ló béèrè lọ́wọ́ ẹ̀. Kó lọ béèrè lọ́wọ́ Kudi kan gbà nígbà yẹn tó ṣì pé lọ́mọ mi. But tí Papariano bá play game, báwo ló ṣe fẹ́ sanwó lé? Ẹ má bú o, ọmọ mi ni Prime Boy. Prime Boy for mú yẹ wọ across the street of social media. Because Prime Boy mọ̀ pé owó ló ń fi Mohbad pa náà. You know. Yes, now. You see, the only thing tó máa ń dùn mí ní ọ̀rọ̀ Prime Boy yẹn is that he thought he wanted to wriggle his way out of the situation. So he didn't mind whose ox is Making do with the devil. Yeah, he didn't mind what he had to do. But you see, I won't stop saying this. If we look at this, yeah, he might have that 1 year and fight thing standing against him. But if they truly wanted to rope you in, Prime Boy, they would have insisted that ìwọ ló bàjà last. But the fact that if that was truly how he happened, okay, òun ló fọwọ́ ara ẹ̀ ló fi hit glass in the There's process. nothing they can use against you now. Yes, so that alone would have exonerated you, and you wouldn't have found yourself where you have found yourself. Because right now, even Prime Boy is not at peace within He himself. can never be at He's always peace. drunk. He's always drunk. He can never be at peace. He's not at peace within himself. Because And you know why he's not having that peace? Because he muddled things up. He came out to lie. He didn't do right by his friend. Ẹ̀dá tó bá ṣerú ẹ̀ láàyè, wàláhì kò lè sí lálàáfíà. Prime Boy ò lè sí ní àlàáfíà, kò ń ṣèpè. no, ó ti tà láfíà ẹ̀. Fún àwọn tó fẹ́ fún ní owó ó ti tà láfíà ẹ̀. Because one thing is only a clear mind, fear no accusation. Tó bá yẹ pé kò mọ kankan nípa ẹ̀ àbí anything, you don't have to run away. Ìgbà tó bá gbọ́ kú yẹn, no matter what, wàá stand nípa I don't know. The fact that ẹ pé o ò fọwọ́ kàn. My own even káti ẹ̀ gbàgbé gbogbo pò sá lọ yẹn because and that's me. Let's even say, okay, because the mob was agitated, they were angry, they can lynch him then. Because we remember that even the few celebrities that attended, like Peter Biola, they mobbed them and all of that. So let's assume that Prime Boy feared for his life. But ibi tẹ́ni ti mọ̀ pé peace Prime Boy ó ti wà withdrawn is knowing that your friend does not play when it comes to someone. Yeah. Knowing that your friend never told you the things you are coming out to say. Oh, le lálàáfíà ṣe. And the sad part is that British he cannot even pinpoint why he's not having it. She understand? Yes. He knows he's not at peace, but he cannot figure out why he is not at peace. She get? Yes. He cannot figure it out, and that's the sad part. You see, when we look at it till tomorrow, I still have soft spot for spending. Of me too. I don't care what anybody says. I still do too. Spending, you can see that they try to conflict spending.
but he did not. He could not to certain degree. Kò sóúnjẹ fún wa, kò fún wa lóúnjẹ yẹn. You know, those are still things that are not crime, that are not criminal. You know, I respect spending for the fact that even while on Bukky Jesse's platform, He stood his ground. he stood his ground. He maintained the fact that mo ṣì máa lọ wá fídíò yẹn ó wà lórí phone mi. He said it. He said the altercation Omowunmi and Mohbad had that day was because of Prime Boy. The driver came to corroborate it. Prime Boy, tó bá tiẹ̀ jẹ́ ọ̀rọ̀ tí àwọn tí driver àti spending sọ, ipe ọ̀rọ̀ ẹ báyìí, pé Omowunmi ń gba ìjà ẹjà pẹ̀lú Jáde ló ń gan. Tó bá yẹ ìyẹn kò ní jẹ́ kó o ní àlàáfíà, kò ní jó o ní ìsinmi. Àfi tó bá túbá. Ó dìgbà tó bá tó túbá. And let me tell you, Prime Boy, let me tell you, if you are fortunate to hear my voice, let me tell you, you see, you would have more peace from them dragging you that you recount what the lies you said about Omowunmi and the things you said against Isheda Liam. Wà ní peace no kan drag than thinking that you would live with that lie. Because if you decide that you want to live with that lie you came out to say, tí ayé fi máa jẹ́ ayé tó fi máa jáde láyé ò ní ìsinmi. Kò ń ṣèpè o, mi ṣépè fún ẹ, but your conscience. Because when I watched that his video with Papariano, let me tell you, even Prime Boy ò ń ṣọmọ líle bẹ́ẹ̀ yẹn. kò lápọn náà. Ó ṣọmọ líle bẹ́ẹ̀ yẹn. Kò lápọn. When I saw that video, mo rí i pé kò ń ṣọmọ líle, kò ń ṣe ọmọ òṣì bó ṣe fẹ́ máa. He's struggling to be a bad boy. He's struggling to be a bad guy, not like he's bad. So he's a boy or a guy who found himself in a situation where he felt, oh, let him wriggle his way out. And the only way he thought he could do it was to join this side. Yeah. But now, ayé ṣì wà fún ẹ láti tọmọlúwàbí ẹ ṣe Prime Boy, because the truth is really catching up with the lies. And gbogbo ẹ̀dá tó bá wà níbi ipò irọ́ yẹn, wọn ò lè nísinmi, wọn ò lè lálàáfíà. Ẹ̀dá tó bá ṣerú ẹ̀ láàyè, Prime Boy nǹkan tó ṣe yẹn, ẹ̀dá tó bá ṣerú ẹ̀ láàyè, wàláhì kò lè sí lálàáfíà, ó lè sí lálàáfíà tí ò dẹ̀ ń ṣèpè. Another person tí ò tún ní àlàáfíà, ẹ jẹ́ kí n tún sọ fún yín, òun ni Mom Gail àbí Mom Gail Cynthia yẹn. Wàláhì ọmọbìnrin yẹn ò lè sí lálàáfíà. Because òun ti yọ́lẹ̀ dá nǹkan burúkú máa yọ ṣe ni. Mi ṣépè fún. Ta nìyẹn? Èyí tó release voice note. Lómi tí àkẹ́mọ́ lọ́rọ̀ pé Cynthia tiwa ló ń sọ o. Of course. Ṣé ó kọ́ lọ ní pé màmá ẹ̀ sì kiri? Òun ló ní ìyá ẹ̀ sick. Mr. Patapras ní pé ìyá yẹn pé tó ṣe máa padà ṣó ti kú ni àbí ṣó sì wà láyé. So the truth is, irú yẹn náà ò lè lálàáfíà. Ó ti yọ́lẹ̀ dá nǹkan burúkú máa yọ ẹ ṣe ni. It's the law of the universe. No be say anybody dey curse you. It's the law of reciprocity. Nǹkan tó ti ṣe would find its way back to you. It will bite you in the ass. Unfortunately, orí nípù ní tiẹ̀ máa mẹ́yìn sí, because tó bá sì jẹ́ ass ó lè má tètè feel ẹ̀. It will bite you on your nipple. Nàbí kí ló tún fà yẹn báyìí? Kó lè mọ ibi tó ti máa feel ẹ̀ ni. Tó máa feel ẹ̀. Nípò yẹn dẹ̀ máa ń dùn yan àbórí clit. So it's the truth. Sherry spending, ìyá spending ò lè pọ̀, because kò fi taratara wọnú ibi tó fẹ́ fà á lọ. Kò fi taratara o. Òun tètè pariwo help, they don dey carry me go where I no know, help. Ara àwọn tó bà ayé spending jẹ́ tó àbí tó fẹ́ bà ayé ẹ̀ jẹ́ ni Queen Alájà. Kódà gan ó tún pariwo síta, notice pé ìgbà tí Queen súnmọ́ spending, òun ni Queen bẹ̀rẹ̀ sí withdraw from saying Wunmi pa Mohbad. Notice.
Yes, but òun náà wá ń lo style Karima. I don't know if many people notice Karima's method on this social media. Karima was baiting them, making them feel like there's something she's holding on to. And when she knows there's nothing. And she knows there's nothing. But ó fi yẹn bait wọn because wọ́n mọ̀ pé mugun ni wọ́n fẹ́ gbọ́ nǹkan tí ò ṣẹlẹ̀. So ó bait wọn like she has something just to keep steering them along the direction she knows they are interested in going. So bó ṣe wà yẹn spending, give it to spending. The first appearance ní court yẹn, ẹni tó bá rántí, I came up to analyse spending. Tọ́lọ́ fi ló wọ hood. Ọfẹ yẹ kó parọ́ ni now. Yes. Tó fi wọ hood yẹn. You know, spending was torn between what they wanted him to say and the truth. And what the truth was, yeah. And that's why he was conflicted on that. Àwọn Jókè Mùsùlùmí lọ́jọ́ yẹn o. In fact, one by a lot of them, their water broke without being I pregnant. dey tell you. Àwọn Jókè, I miss you o. Àwọn kí ni tẹ máa ń ṣe lórí òru yẹn? Tẹ máa sunkún profusely yẹn. Even when, and Shawari nǹkan tó wá sí ilẹ̀ Femi, when was his name? Kí ni bọ̀bọ̀ yẹn jẹ́ lọ? Fly cargo, Skyrang, Skylo, money sky cargo. Ọlọ́run aṣàánú yín wà láyé. You got to Sammy Jojo. You know, I think it was last week Sammy Jojo came up and said that when he met with Spending in Abuja, Spending told him certain things. Spending told him how Mohbad doesn't play when it comes to Liam. How Mohbad's vision was for Liam to become a footballer and all those things. I don't know if anybody heard him that day. I've heard it before, but hearing it again from Sammy, it touched me. In fact, I think it made me emotional because how do we switch from a child that used to be loved and protected by his father His father. a child To be rejoined by the father of that father. that to a child that Josie threw to the wolves to be preyed on by the world. Àwọn abiyamọ ayé ò ní jẹ́ kí Josie rí dáa. Josie ò lè gbà. Emma, diabetes will be alive. Emma ní kò tó máa ṣe Josie. Oh. Honestly, Kama will take care of Josie. talking about this again, it makes me emotional. Kama will take care of Josie. At the right time. It makes me. I thought I have grown out of this, but you know, the fact that Josie Ode wà láyé, wọ́n náà dẹ̀ tún bọ́ta àwọn èèyàn náà wá ń pe àkíyèsí ẹ̀ sí pé kẹtọ nílé yín Josie ò lè lálàáfíà kò lè nísinmi. Ẹ fi Josie lẹ̀ dàbí she will be here. Because ní orin Aminat Obirere yẹn náà ẹ̀dá tó bá ṣerú ẹ̀ láàyè Josie wà láàyè ò lè sí lálàáfíà, you have murdered sleep, ò lè lójú oorun. Ìgbà tí judgment Josie máa dé ọjọ́ tọ́mọ yẹn bá wọlé, and he is scared of that as well. Àdàbí Josie, àdàbí tó bá jẹ́ pé gbogbo nǹkan tó ń bọ́ síta wá sọ yẹn òótọ́ ni òun ló máa lálàáfíà, but tí wọ́n in fact tó evidence sí àwa because ìjẹ ayé náà ni ìjẹ ọ̀run àti ayé àti ọ̀run á wá parapọ̀ báyìí wọ́n á fìyà jẹ Josie. Ojú wa ló máa ṣe níbi tá a wà yìí náà ni òun gan lálàáfíà kò nísinmi rí ni ṣóun gan ó ti gbójú ti tẹ́lẹ̀ lọ Ọlọ́run ló mọ̀ ó tẹ̀ ti ṣá. I said something to Sister Million on the Instagram. I'm not religious, so I'm everything. Ó dàbí a celebrity tó kú, but kó tó kú wíìlì àwọn parents ẹ̀ ló wíìlì gbogbo ẹ̀ fún, but by then kò tí bímọ. So ìgbà tó máa bímọ, he forgot to change his will. Òyìnbó ni wọ́n. If I remember the name now, I don't know. Ó ṣàwá kú ẹ̀ pé kíyàn kú young.
and he forgot to change that name to his daughter. She get British. But tó dẹ̀ kú àwọn parent ọmọ yẹn dẹ̀ dá gbogbo ogún yẹn padà fọ́mọ yẹn. It's something that they would have just taken it now, because it's their name that is the beneficiary in the will. Nobody can contest it because the will remained unchanged up until his death. But the parent knew that if their son was to be alive, that is what he wanted them to do. Àwọn òbí gidi nìyẹn. They willed everything. Wọ́n dá orúkọ yẹn padà sí only child tọmọ wọn fi sílẹ̀. Wọ́n tó pè ní parent nìyẹn. Ìgbà tó di ti jossy la mọ̀ pé òbí lè jogún ọmọ ọ̀rọ̀ ọmọ làbí máa ń jẹ. Something ledger. Òyìnbó ni white ni something. I think is it earth ledger or something. If I get the pronunciation very well. The parents willed back all that property. They removed their name from the beneficiary and they put their son's only daughter there. It's something that they would have paid up. Oh my jemole, kotoba jemole, one jemole ni now. She get. Wọ́n rò pé parents lọ́wọ́ o, àwọn rán ọmọ yẹn lọ sí school o, àwọn jìyà lé lórí o, àwọn ṣe kíní, àwọn ṣe gbá fún wọn. But in the case of Mohbad, ẹ máa sọ pé ṣé kí bàbá yẹn kó kàkùnrùn ni, ṣé kó má jẹ wọn ni. Bàbá ló máa ń jẹ oúnjẹ ọmọ. Yes, health ledger. People should go and read up on it. Go and read up on that. Point that VDM wá ń bọ́ta, ìwọ wá ní ẹ tí ìpọ̀nrípọ̀n gbẹ́ ẹ tó bá ṣáájú jossy kú. Imagine o. Sọ pé kágbàlagbà ṣáájú ọmọ kékeré kú o. Sọ pé kọ́mọdé ṣáájú. Is how wicked people can be. How wicked people can be. Èmi ò mọ̀ pé bàbá máa ń jogún ọmọ ní Yorùbá o. Èmi ò mọ̀ ẹjọ́ má bínú ṣé Èkìtì nìkan ló ti máa ń ṣe bẹ́ẹ̀ ni. Because in Lagos State we are not like that. Ekiti ego is very specific. Àwọn are not like that too. I don't know. Maybe they feel Ekiti o. Ìkẹrẹ, àwọn ti Ìkẹrẹ Ekiti. Àwọn Ekiti bóyá kẹ sọ ní comment section. Is it a practice there that fathers inherit their children? Láàárọ̀ yìí lọ́wọ́ o because it's so. Lábọ̀ ṣe máa ń ṣe ní kinní nìyẹn o ní Ekiti. So that a máa lè sọ fún àwọn ọ̀rẹ́ wa tó bá fẹ́ lọ marry bẹ́ẹ̀. So they can prepare ahead. Maybe fathers-in-laws inherit their sons. Okay, you people are not like that. Hold that back, I'm actually disclaimer. People should go and read that case of Earth Ledger. It's very interesting. People should read it. It's very good. When first time I came across it, I need that British gbogbo property ọmọ yẹn báyìí, àwọn parents ẹ ló wà ńbẹ̀. Mama àti bàbá ẹ ló wà ńbẹ̀. Ẹ̀dẹ̀ mọ̀ náà kò mọ̀ pé ó máa kú bẹ́ẹ̀ yẹn, ṣe understand? Ó lè gbàgbé láti change orúkọ ẹ̀. I think ó dẹ̀ kó parẹ́ ni. I think the guy bí náà kó parẹ́ ni ṣá, I don't know. Ó dẹ̀ gbàgbé ó dẹ̀ kó maybe he felt that his parents would do the right thing. Ṣe get that British. So he just pé kóhun feel it. His parents know the right thing to do. Our parents here want to know, no. Even though that their name is on it, they know that their son will want his daughter to have it. Okay, the car accident, God bless you, Roxy. They know that their son will want his daughter to have it. Because untimely death now, so it even deem it, go change the will. Nobody to respect who might take Kube and I should get. I'm baba, no. Oyinbosha, they are wired differently, sha. They are wired differently. Tó bá jẹ́ kíní ni tó bá pé black man ni ọmọ máa gbéra wọn lọ sí court ni. Ọmọ máa gbéra wọn lọ sí court ni wọn àtọmọ yẹn. Ṣé yẹn nìkan ni? In fact, àwọn siblings, ká ló ní siblings gan. Wọ́n ní siblings o, ẹlẹ́jà ni ó ní siblings o. Wọ́n bí wọ́n support bàbá wọn o pé kọ́ àǹdí gbogbo ẹ̀. Àwọn siblings gan náà máa jà. Àwọn náà máa jà. Ó dàbí máa Access Bank yẹn. Tẹ́ pé àwọn siblings ẹ̀ ló ń bá àwọn ọmọ máa yẹn jà. Kí ló kọ báyìí? Ọlọ́run. Ṣé ọ̀dọ̀ wa ń bí báyìí téèyàn máa will gbogbo property àtògùn fún cat? Òyìnbó yà wèrè gan o. And even though cat yẹn the British, the executioner they would execute it to the last penny. Go ahead, ní lẹ́yìn tó máa lọ fọlọ́gbò ní májèlé jẹ́ kí n má pe English ẹ̀. Wọ́n ní fún
kọ́kọ́ gbọ́dọ̀ ṣe ológbò yẹn o kọ́kọ́ gbọ́dọ̀ ṣe Ọlọ́run dá àwọn òyìnbó ó dá wọn yàtọ̀ o ó dá wọn yàtọ̀ o ó dá wọn yàtọ̀ o. Yes, he's Chadwick. Is it Chadwick? That guy that did Wakanda. That's the one you're talking about. Chadwick ni. On one of family, I think they are fighting. On just a really, I don't know. Wow. Messy. I don't know. You would pay all my will everything in charity. Everything. All any pay charity ni come from gbogbo ẹ. Really, his mom is in the court with his wife. Wow. This guy Toku now. Kobe Bryant. Everything he will it to his wife now. Kotoku. Show me Makuni. But that's how the one in charge now. Vanessa no one in charge gbogbo Kobe. Vanessa ni na. But Africa mani bàbá gbọ́dọ̀ jẹun mo mi gboro eri láyé mi o. Tadra bá ṣì ń jà fógun ẹ̀gbọ́n ẹ̀ is still understandable, but jossy who are cringy o, honestly. Who are cringy. I remember then when my dad's younger brother Batoku, but àbúrò wọn gan ti kú ni mo ti mọ̀ pé popsi ò ní last, honestly, because that his younger brother was practically his uncle. So but I ti lose money popsi pé I was scared for my dad, but àbúrò wọn ti kú. Popsi ò lè jáde. Kódà gan gbà tí wọ́n ṣe òkú ẹ̀ gan. Wọ́n ní popsi oúnjẹ tó bá jẹ kódà gan pot tó bá fi dáná party yẹn pé popsi ò gbọ́dọ̀ jẹnu ẹ̀ pé ìwọ ni. Like oúnjẹ tí wọ́n bá pín fún ordinary drink gan popsi ò gbọ́dọ̀ fẹnu kàn pé ìwọ ni. Everything, every of his property gbogbo pátá báyìí popsi go tell nígbà tó ń pín gan. Because popsi to here is very okay, so why would he even do that? Àwọn ọmọ ẹ̀ ló gba gbogbo ẹ̀ náà. All his houses àwọn ọmọ ẹ̀ ló pín fún. Boru jossy yẹn tó bá ṣe party fún Mohbad gan ó máa lọ jẹun bẹ́ẹ̀. Ṣé bẹ́ẹ̀ gbẹ́lé ló wà ńjọ́ yẹn. Ṣé tó lọ síbi òkú ẹ̀ ní òní jẹun. Ṣé bí ìjọ́ yẹn gangan ló ti ní kọ́wé tí bàbá celebrity ń gbé. Tó lọ síbi tó ń sin ọmọ ẹ̀ sí ni ìwà ní jẹun. Mo kì í ní abomination nínú. Abomination ni náà tí èèyàn bá kú gbogbo àwọn tó bá jù lọ ò ní lọ bẹ̀. They will not go there. Tó bá fọjọ́ kan jù lọ wọn ò ní lọ. Yeah, and the popsi They will mourn the person. Yeah, they will mourn the person at home. At home, yeah. Wọ́n ní lọ. That's the culture. Nítorí wọ́n jù wọn lọ. But kí là ń sọ náà, jossy tó ní òun ṣe bẹ́ẹ̀dẹ̀ fún Mohbad àti kinní tó pààrọ̀ aṣọ lẹ́ẹ̀mẹ́ta. Tó ń pààrọ̀ aṣọ mẹ́rin. Bàbá wèrè. Tó ní òun ṣe pátí tó pèrò tó wá jẹun. Mo ti sọ pé àwọn tó lọ jẹ oúnjẹ yẹn bí àwọn ń ṣe Yorùbá, that thing ó ní meaning. Ó ní spiritual meaning. Ó ní spiritual meaning náà. Ó ní spiritual meaning náà. Gbogbo ilé tó ń ṣe tí ò sìn yìí náà, that's spiritual meaning. That's spiritual meaning náà. That's it. Ó wá pààrọ̀ aṣọ lẹ́ẹ̀mẹ́ta ẹ wá lọ jókòó síbẹ̀ ẹ wá lọ ń jẹun. Àwọn èèyàn bẹ̀rù orí wọn o, honestly. Àwọn bẹ̀rù orí wọn. Ìgbà tó rí pa ajá ṣẹ̀ ó wá ní ìsọjí lòun ṣe wèrè. Ó ṣe ìsọjí lòun pààrọ̀ aṣọ. Ló pààrọ̀ aṣọ. Jésù tàá náà lọ wọ̀ ń bẹ̀. Wèrè. Ìwọ tó fẹ́ náà rẹ̀ sọ pé ẹ tó ṣòkò ọmọ ẹ̀. Jossy ó ṣòkò ọmọ ẹ̀. Àwọn èèyàn wọn fojú ra wọn pa wá lọ ń jẹ oúnjẹ bẹ́ẹ̀. Àwọn wèrè tó ń sọ̀pọ̀tì orí wọn ti burú. Jossy ṣòkò ọmọ ẹ̀. Ọmọ ẹ̀ ló ṣe lọ́jọ́ ẹ̀ náà. Ó ṣòkò ọmọ ẹ̀ ní náà. Ó ti sí nìyẹn. Ṣèbíjọ́ ẹ̀ làwa sọ. Ó ṣòkò ọmọ ẹ̀ ní.
ẹ̀yin ló àwọn olóògbé wá lọ ń jẹ. nǹkan tó yẹ kó máa ṣe fún òun ṣe fọ́mọ. Wọ́n lọ ń jẹ oúnjẹ bẹ́ẹ̀ yẹn. Ṣé náà ló mú yín bẹ́ẹ̀? Ẹ̀yin rẹ̀ fúnni pamọ́ o. Ṣòkò ọmọ ẹ̀ nínà. Ṣé ń jẹ aṣọ lẹ́ẹ̀mẹrin? Èèyàn tó mọ ẹ tiẹ̀ wá mọ́ṣúárì tó tẹ̀lé kó ní òun tẹ̀ ń ṣe pátì dè gbọ́dọ̀ pé wọ́n máa pààrà aṣọ. Tó yẹ kó tiẹ̀ ṣòkò ọmọ. Àwọn fámìlì Josie mélòó lẹ rí bẹ́ẹ̀? Ọmọ ló yẹ kó ṣòkò bàbá ẹ̀. Josie the other way round. Ẹ wá lọ jókòó ẹ lọ ń jẹbo ẹ lẹ́ ń jẹun. Poverty I spit on you. Poverty kọ́ nìyẹn o, àìlọ́pọlọ ni o. Poverty ò ní kéèyàn má lọ́pọlọ ló. Poverty ò ní kéèyàn má gbọ́n o. Ẹ má sọ pé poverty máa gbá ó máa ń yà wọ̀nyàn wèrè ń gbà mí. I think Josie means poverty of the mind. Because why will you go and eat that kind of food? Not that beg o. Ṣé máa ní pé ní Kòròdú yẹn ẹ mọ̀ pé ọmọ ẹ ṣì wà mọ́ṣúárì ni. Ọmọ òṣèbọ náà máa ń yín mú sí ń pàkọ́ ni. Èmi pè mọ̀ pé wọ́n láìkẹ̀ ní. Wọ́n náà máa ń yín mú sí ń pàkọ́ ni. Olóṣù dandan pé ìgbà tó ra mọ́tò fóun àwọn ibẹ̀ ni pé kóun bò mọ́lẹ̀ òun náà ṣe máa bò mọ́lẹ̀. Òun ṣe máa bò mọ́lẹ̀. Wọ́n Josie ìwọ gangan ni àfòkù ọmọ jayé ìwọ gangan ló jẹ́ ìwọ gangan ni àfòkù ọmọ ṣaráyíngí ìwọ gangan ló ń jẹ́ bẹ́ẹ̀. Àbímọ máa wò sẹ́ o Josie lẹ̀ ń fi ìyẹn kí Josie gangan lábímọ máa wò. Ìgbọ́n bẹ́ẹ̀ Josie dẹ̀ wá ń pààrà aṣọ ó pààrà aṣọ first one second one third one. Ní today na today o. Láì ṣe pé òun ṣègbéyàwó àbò òun sílé. She's well. She's well o. This version won't go away. I don't want to support you. He said, the father has right to the property now. Àwọn wèrè tó ń sọ bẹ́ẹ̀ àwọn náà máa jogún ọmọ náà. Àbí ẹ jẹ́ má bínú ẹ̀yà ara Igbo tẹ wà níbà ní ilẹ̀ Igbo ṣọ́ máa ń ṣe bẹ́ẹ̀ because in Benin where my mom is from wọ́n ń ṣe bẹ́ẹ̀ o ṣọ́ máa ń ṣe bẹ́ẹ̀ ní Igbo àbí àwọn tẹ bá jẹ́ Delta àbí Calabar ṣọ́ máa ń ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Kó dà bẹ́ẹ̀ gan. Wọ́n náà sọ pé ṣé kí bàbá yẹn máa ń jo bẹ́ẹ̀ gan. Àwọn èèyàn tẹ bá fẹ́ marry tẹ máa lọ ṣe find this family yẹn tẹ fẹ́ marry o àbí tẹ bá lọ́wọ́ wọ́n ti dàgbà because nǹkan tẹ̀ yìí as abomination they might not see it that way o they might not see it that way nǹkan tó jẹ́ wọ̀ nílé yín ó lè má jẹ́ wọ̀ nílé àwọn èèyàn míì o. Yes sir. Bí story kan tí mo gbọ́ tíyàwó yẹn tí lady yẹn tó marry wọ́n tí wá di pé wọ́n délé wọ́n sọ pé bàbá ìyá bàbá ọkọ máa kọ́ bá sùn kọ́kọ́ ẹ̀ tó bá sùn pé tradition ilé wọn nìyẹn wọ́n sá jáde lóru ni o alẹ́ yẹn ló délé parent so every family pẹ̀lú tradition wọn o bàbá ìyàwó máa kọ́ bàbá ọkọ máa kọ́ test ẹ̀ kọ́kọ́ ẹ̀ tó test ẹ̀ ní ọjọ́ alẹ́ wedding. Ṣùgbọ́n that's why mo like tradition olden days yẹn olden days tradition tó máa sọ pé tó máa rán àwọn èèyàn lọ sí ìdílé àwọn èèyàn mo rí dúpẹ́ rántí àwọn kí tó máa ní pé kọ́ lọ wo nǹkan tó ń ṣe ìdílé wọn àwọn àìsàn tó ní àwọn èèwọ̀ tó ní àwọn kinní tí wọ́n ní that kind of practice it was good then. Yes na ẹ ti tètè máa gbolé àwọn wèrè ẹ níyà. Àwọn agbolé tẹ̀ ní dé wọn tẹ̀ ní yà sí. Ẹ̀yàn wọn agbolé tẹ̀ ní yà sí. Irú Josie yìí sìn ìgbà táwọn ọmọ ẹ̀ bá ti dàgbà rú àwọn bèwúlà yẹn tó bá ti wá fẹ́ máa lọ́kọ ìgbà yẹn ló máa mú wọn damage tó ti ṣe. Ìyẹn ló máa mú damage kan tó ti ṣe o because torí àwọn followers yẹn gan wọn ò lè fún ẹ lọ́mọ wọn tó bẹ́ẹ̀ àwọn wèrè tó ń tẹ̀lé ẹ kiri yẹn
àwọn bọ́ba gan ṣe bọ́ba fẹ́ náà yẹn wọn ò lè fún ẹ lọ́mọ wọn fẹ́ láyé. àbóyá tí nẹ́yìn mòràn bá bímọ tiẹ̀ ó lè fún jossy. wọn ò lè fún ẹ lọ́mọ wọn fẹ́ wọn ò lè gbàdúrà irú ẹ as father in law fọ́mọ wọn. ẹ̀bọ̀ wọ́n ń gbára lẹ̀ fún kó bá wọn sùn. wọn ò lè ṣe láéláé support wọn ò jórí social media lọ. tọ́ba ní Wunmi somebody like Wunmi for your children tẹ́bá ní amen tẹ́bá ní somebody like jossy for them báyìí wọn ò ní lè sọ amen. so ẹ̀yin náà mọ̀ pé jossy yìí ò lè fi jossy tọrọ. ẹ̀yin nu Ọlọ́run ni. Can you leave that place, Mr. Man? It's not gonna fly. Haha, fly! Don't get a wing anymore. Try flying now. Isn't it hard to fly now? ẹ jọ̀ọ́ wọ́n àpọ̀ ní bóyá kéka fẹ́ ṣe láìfò ló fẹ́ expose kudi àti jossy. Don't put my face in. ó lágbára o. bóyá wá náà kí ló ń ṣe kudi gan ṣé kudi ní problem ṣé ó ti ní skọ́ni ṣé orí kudi ti fra ni ṣé orí kudi ti fra ni kudi ó ti broke ó ti need owó again. ó ti need owó again ó ti mọ̀ pé jẹ́fọ̀ ẹ̀ǹdẹ̀ ló ń já ó tún padà wá mísà lówó ńlé ó fẹ́ tọ́jú ìyàwó ẹ̀ tó gbé sílé ó wà understandable kó wá máa sunkún ojoojúmọ́ ẹkún mi mẹ́rin tó rán ẹ iṣẹ́ ó rántí ẹ ọmọ ẹ tó wà ní island bí ọkùnrin ni o bí obìnrin ni o kò sẹ́ni tó mọ gender tó jẹ́ ó rán yẹn ọmọ ẹ tó dàbí Yokozuna tó dàbí àwọn Zuma wrestler tó máa ń ja Zuma wrestler yẹn ó rí yẹn rán olórí burúkú ìyá ajá wàá máa wá sí social media wàá máa sunkún every day every time ó rántí ẹ fún ara wa fún ọmọ ẹ náà gbàtà máa gbọ́tọ̀ náà ọ ní o bímọ ọmọ yẹn bó ṣe ọmọ yẹn wà kékeré báyìí ó wà nù kírèdù ló ń pẹ̀jẹ̀ kò sẹ́nìbọ̀ tó béèrè lọ́wọ́ kudi alábóra jẹ̀bi alára tọ́kì dọ́là pé báwo lọmọ yẹn ṣe kú because how can you be a good mother tọ́mọ ẹ fi suffocate tó ń pọ̀ ẹ̀jẹ̀ nù kírèdù ó mọ̀ ó rí yẹn rán ó ní pé kọ́lọ́pàá island kí wọ́n investigate yẹn Mohbad ló ń rán ó rántí ẹ Fálànà gbọ́ tiẹ̀ ó rántí ẹ ó níbi tó ti fàya ẹ̀yin ìyá àjàrà bùkà yìí aṣẹ́wó skindle ó rí yẹn rán kọ́mọ kékeré máa pẹ̀ ẹ̀jẹ̀ ṣó poison ọmọ yẹn ni àbí kí ló ṣe fọ́mọ yẹn Ọlọ́run ló mọ̀ bóyá ó rọ ọmọ yẹn ó rọ pa ni ó fọmọ yẹn ó fi gba donation olórí burúkú ó rí yẹn rán ọmọ ìyá àjàrà bùkà ṣe wọn á spending they collect money for me all of them they are liars ìwọ ń ṣe liars ìwọ tó ń pariwo gbà yẹn what I just had now ẹ̀yin ọmọ yìí ti bà ayé jẹ́ o ẹ̀yin ọmọ yìí ti bà ayé jẹ́ o olórí burúkú láti rò bébé ó ní voice note ni o pàtó máa jáde náà nonsense ló ń sọ ìwọ ìyàwó ilé alágbèrè yìí abóra ara ẹ ṣe pẹ́tẹpẹ́tẹ ara ẹ dàbára ó dàbí pọ̀tọ̀pọ̀tọ̀ àgbàyà jàtìjàtì olórí burúkú ò ní rí tí ẹran tó bá pè ẹ láfọ́jú sí abẹ̀rẹ̀ sí sunkún abẹ̀rẹ̀ sí ró lọ ní fún ọ aṣẹ́wó skindle olórí burúkú onífàmì lábẹ́ àṣìyẹ ìgbà tó bá ní pé mọ̀mí dúpọ̀ sí ẹ̀jẹ̀ bá ẹ má bínú Bẹ́nẹ́ Kudi never left ó wà lábẹ́lẹ̀ tó ń ṣòṣì tó ń ṣe. ó mọ I know gbogbo narrative came from Kudi ọ̀rọ̀ ọba Kudi ló kọ́kọ́ sọ ọ̀rọ̀ aṣọ ẹ̀jẹ̀ tó ní wọ́n àgì síbì kan Kudi ló gbé jáde blanket ẹ̀jẹ̀. òun ni Wunmi ló wọlé yẹn Wunmi ló lọ sí kámẹ́rà irọ́. òun ni na spending sọ pé kí ni wọ́n jọ ọmọ láti tọ́ mi láàbì ọdún ẹ̀mí. Kudi tó bá lọ máa ṣépè fẹ́ tó gbowó lọ́wọ́ ẹ̀ tó kọ̀rọ̀ kó ń ṣépè fún spending àwọn ọmọ ẹ ló lè pè tó ń ṣe ọmọ ẹ yóò ṣe ọmọ ẹ yóò ṣe ọmọ ẹ tó dàbí ṣìgìdì oríta yẹn torí pé ìkà ni ẹ ìkà gbogbo nǹkan tó dẹ̀ ń dùn ẹ̀ tó ń ka ẹ lára tó bá yẹ wàá sọ síta o
Oyin máa sọ síta. Jealousy. wọ́n blọ́ọ̀kì òun wọ́n ṣe ní blọ́ọ̀kì àwọn sọ ní blọ́ọ̀kì ṣé wọ́n jẹ́ ni tó ń bá ṣe ni. nuisance ni ẹ̀ náà olórí burúkú àìṣe. ìgbà tí Ìyábọ̀ ò ti ó farms Ìyábọ̀ ń pàtó ọmọ ẹ̀fẹ́ ṣe wedding yóò máa invite òun ìgbà tí yóò ti invite ẹ̀ ló ti turn back ilé ìṣì. lórí burúkú àìṣe lọ́pọ̀ tó bẹ̀rẹ̀ ṣe kí ló wá fẹ́ kú kí ló fẹ́ kú. ṣé dáadáa ló fi ń báyọ̀ ṣe ni jẹ́wọ́ jẹ́yàn ni. aṣẹ́wó skindu aṣẹ́wó ta wicked woman. àgbàyà. ó rántí ẹ ọ̀nà ọmọ ẹ ò tí ì pé 6 months lọ́mọ yẹn bẹ̀rẹ̀ sí pẹ́ ìjẹ́ tó ní o gbé sínú kírẹ́dù kó mọ̀kàn tó ṣe tí gbogbo ẹ̀jẹ̀ ń yọ lẹ́nu ọmọ yẹn. ọmọ ẹ over 30 tí ò tí ì rí gbígbẹ́ rẹ̀ ibo ló fẹ́ lọ ibo ló fẹ́ lọ ibo ló fẹ́ lọ lórí ibú. aṣèrè mi ìrírí ẹ̀ ó ń ṣépè fún ya lọ sí Mẹ́kà ó ń ṣépè fún ya Mohbad ìyá Mohbad ti gbọ́ ọmọ ọjọ́ ó ti gbọ́ ọmọ ọjọ́ lọ́tún lósì Blessing ti bímọ fún Mohbad náà ti fọmọ́lẹ̀ fún. tí wọ́n bá bí ọmọ ológun yẹn bí Mohbad go pé láyé at least orúkọ ẹ̀ ṣì máa wà for life. ebi wà tí ya Mohbad ẹgbẹ́ ní elóṣì. aṣẹ́rẹ́nu pẹ́tẹpẹ́tẹ gbogbo eyín ló ṣe yágayàga má lọ bá Bukky bí Bukky náà lè Bukky náà wèrè náà eyín ẹ̀ ti padà sí bó ṣe wà tẹ́lẹ̀. tóyìn ẹgbùgbà kan dání. owó tó náà fi ra mọ́tò yẹn ìṣòbóyè kò fi lọ tún ẹnu ẹ̀ ṣe ni. he slept on the baby now it's possible now. kò ó ṣe justice fọmọ ẹ tó kú nígbà yẹn ó ṣe justice fún. ó wàá ṣàlàyé fọwọ́ yàn bọ́mọ yẹn ṣe kú olórí burúkú orí yẹn rán. aṣèrè onírun aṣọ ẹ níbi tó ti fàyà very useless woman kò sí kan tó lè ṣe fún views. tẹ́ bá gbẹ̀gbẹ́ sílẹ̀ báyìí kí Kudi máa jẹ́ kó bá fi lè ní views ó máa jẹ̀gbẹ́ yẹn yìí. Just a useless and stupid woman. tó bá ní kẹ́ fojú sílẹ̀ kẹ́ fẹ́ ọkọ tó lè gbọ́ bùkátà ẹ máa lọ fẹ́yàn tẹ́ pẹ́ ilẹ̀ máa bọ́ ẹ máa sáré kiri ẹ máa bẹ ṣe máa pa owó. ó tún ẹni sọ bàbá yẹn dọ̀dẹ̀ ni ìyá máa rẹ́rìn ó gbà lọ́wọ́ ẹ tó gbà bá sọ́dọ̀ ó wá sọ́dọ̀ dé wàá wá máa lánú ẹ pàgà wà léèyàn kan ń ṣoògùn ìwọ tó yẹ pé mamaláwo ni ẹ. mamaláwo ni ẹ ìwọ gangan ni mamaláwo ilé ẹ gangan ni ibẹ̀ gangan ni mama. ẹlẹ́kẹ̀ rọ́tọ́rọ́tọ́ bí ẹ̀kẹ́ ọmọ ológbò. tó bá sọ fún máa Mr. Akinale wọlé Mr. Alemole máa yẹ gan kò mọ̀ bí àwa ní 2026 ó ti wà stuck in the past. ọmọ ní báàsì tó wà gan ó rò bí amáàsì lòún wà ní olórí burúkú ẹ̀ ní rántí yín ẹ̀ tẹ́ pé gbogbo ara yín rárẹ̀ gbogbo ara yín báyìí òórùn ní gbogbo ara yín gbogbo abẹ́ yín báyìí gbogbo ẹ̀ lóòrùn tí wọ́n bá bẹ̀rẹ̀ sí í ṣí ó fa àwọn ọmọ ìdájọ́ ni olóṣì ó fa àwọn ìdájọ́ ni. ọmọ tó wà ní kíní ọmọ Délé Táíwò yẹn bọ́kùnrin ni o àmọ́. ọmọ Délé Táíwò kọ́ ọ́nìyàn gbà lọ́wọ́ ẹ̀. ok kàṣà ní pé ọmọ kíndùn ọmọ tó ń bọ̀ yẹn. àpapọ̀ àwọn eléré àpapọ̀ spam. ọmọ gidi wo ló ń tọ́lẹ̀ eléré ọmọ gidi wo ló ń tọ́lẹ̀ collection of spam wèrè. àṣírí aṣẹ́wó tó àìpé orí ẹ̀ burú kírù àti Bukky Jesse yẹn kẹjọ máa pín okodo sórí pé ó useless gan ìwọ àti Bukola Jesse Bukola tó dàbí gọ́tà yẹn àṣírí a máa ní wọn I'm from a good family pàṣẹmọ́ lóró lọ fi lébà bẹ́ẹ̀ ní ṣéǹbó ni ṣé ìpẹ̀rù àbí ìlíṣàn àbí olórí ṣe ẹ ti wá ìwọ́n lóró lọ fi lébà kó bàbá ẹ̀ náà níwà tó dáa. iṣẹ́ èèyàn gidi lè bí Kudi ni owó máa wá láti ìdílé rẹ̀ wà máa lájó lẹ́yìn rẹ̀ wà máa lọ ṣe aṣẹ́wó ní Kudi. at age 16 age 17 o ti ń tẹ̀lé rere kiri at secondary school that shows who you are. ní ọ̀bílẹ̀ tó ti jáde ó máa ti wọṣọ 17 inú géètì la ṣe ń jókòó sí wọn bí wàrí kábòde. ló ṣe ó máa ti wọ ọṣọ sí mannequin tó ń pè lọkọ yẹn á ti wọ sí lọ́kọ̀ ìyá àmàrẹ́rìn búṣẹ́ máa pé kí ló ṣe bàbá yìí tí wọ́n fi bátìrì sẹ́yìn ẹ̀ ní ìyá ti máa ní mo ní kí ló ṣe bàbá yìí báyìí ẹ̀dẹ̀ ṣọ́kọ̀ bàbá yìí ti wà láìfù báyìí. tó bá ṣe pé òpin àìní tìjú odidi ìyáálé ilé tó ti náà ọmọ grown up children tó wá bọ́ta tó wá ní òun àti Bukky jọ dókò kan náà. oyún tí wọ́n máa ṣí gbogbo arálẹ̀ báyìí ní gúúsù ọ̀fẹ́ndì. out of shamelessness àbí àlọ́jọ́ sọ mí òyìnbó olóṣì wọ́n jẹ́ ṣòyìnbó sọ. fendi on ysl àbí kí ló pattern on pattern olóṣì.
Kúdí wá sọ bọ́mọ yẹn wá sọ bó ṣe kú o lórí burúkú. Ó fi dájọ́ ni olùsí. Kékeré gbẹyẹ lórí ibú. Ó dẹ̀ ń sunkún láti ọjọ́ Wùmí ò dẹ̀ dẹ̀ wo pé nuisance nìyẹn. tí ìjọ tí Wùmí bá ra gbá ohun fún ẹ ìjọ ẹ ló máa kú. Ó tẹ̀ ó máa kú ó máa ké àtọ́jọ́ yẹn. Ojú ẹ máa rẹ́ẹ̀dì bọ́ta wá ni. Tó bá kàn ra fún ẹ láwọn àjàsà ẹ̀ tó máa ń fún ẹ yẹn tí ò lọ dàrẹ́ẹ̀tì yẹn. Alára tọ́kí gbogbo ara ti bàjẹ́ gbogbo ara ti dí pẹ̀tẹ̀ kíyàn máa bóra di èjì yẹn. Tó ṣì ìmọ̀ tó bóra fún ìyàwó alágbèrè. Ó máa ṣe nínú sọ́mà yóò máa rùn ni. Before nǹkan. Ẹ̀wọ̀n bí pọ̀mọ̀ ṣe ń rùn pọ̀mọ́ bẹ́ẹ̀ ló ṣe máa rùn. Àṣírí ìyàjà mo ṣáwèrè mi tẹ̀ wọ́n ti wẹ́là sí mo ṣá pàtó ni ó sọ̀rọ̀ báà mo ní jẹ́ ìlọ́wọ́ mo rántí pé Bẹ̀nẹ̀ o ti ṣá Kúdí ní búrọ́kì yẹn mo ti ṣá ní búrọ́kì pípẹ́. Èmi ò rí pé ó ń sọ̀rọ̀ ẹ̀wọ̀n pé mi máa sùn ni. Ó sì wà lórí kinní mi block ẹ̀ but mi ò woṣú ẹ̀yìn mi ì dẹ̀ lè woṣú ẹ̀yìn because ìwọ̀nba tí mo ra gbọ́ lálẹ́ ọjọ́ ẹ̀ tí mo wà níbi iṣẹ́ ni mo mute tí mo sọ̀rọ̀ yẹn. Olórí burúkú aṣẹ́wó skindo olórí burúkú àṣírí ìyàwó alágbèrè Mr. lówó ńlé tó fẹ́ Mr. lówó ńlé. Gbogbo ọkọ ọlọ́kọ ó bá tiẹ̀ mọ́ nígbà tó rí ibi gbà mọ́ tó rẹ̀ ní gbé ẹ tó ti ṣe gbogbo ọjọ́ ayé ẹ tó ti fi ṣòṣì tó fi lọ́jọ́ tó ti. kò dé láìkí ọmọ wá fún o ó lójó bó ṣe wà yẹn o tẹ bá gba lóhùn sí tí wọn bá gba lóhùn lẹ́ẹ̀mejì àbẹ́ nǹkan sí ẹ máa jẹ́ ọmọ gbọ̀n kiri. mi ò tiẹ̀ nídìí ohun ẹ̀ méjì ohun ẹ̀ kan bí indirect kó yọ sí ó máa ẹ wò tó bá jẹ́ òru ni Wùnmí wá ó máa bọ́ta lóru yẹn. Owó ojú àwa kan báyìí. A máa sọ pé did I come for her? Did I come for ọmọ tó níran fẹ́lẹ́ o ìwọ tó níran tó ń jólẹ̀ tó ń jólẹ̀ àgbo fújì. Ló ń ṣépè fún àdúrà. Àdúrà ló ń ṣépè fún yẹn ọmọ kọ̀ọ̀kan ni. Ó dà pé tábìlì kọ́kọ́ play lẹ́ẹ̀kan yẹn ó dà pé bàbá Jossy sọ pé àdúrà náà ń kọrin. Láì pé mo gbọ́ nínú interview yẹn. Ìwọ ló lè pé ẹ o ìwọ ló lè pé wà tọwọ́ ọmọ táwọn ìjì tó bí kiri yẹn wọ́n ló lè pé. Da British ṣẹ́rí èpè tó ṣẹ́ fún àdúrà àti ibi tó ṣe kọ́ lọ wá fọ́tò ọmọ ẹ̀ tó gbé tó sọ pé ó ṣe graduation jọ sí yẹn kọ́ fi síbẹ̀ kọ́ wá gbé pè yẹn lé. Kọ́ gbé pè yẹn lé rẹ́ máa tó máa bẹ̀rẹ̀ sí. Kọ́ wá gbé travailler. Lórí burúkú bá ti jà tí a gbà yọ. Kó lọ fà. Àṣírí eléyìí kátàkátà àfi bẹ́yìn Dracula. Ó lọ ṣéǹjì ó lọ forúkọ ẹ̀ sí ó lọ forúkọ ṣé orúkọ yín ni ò bá fi sí. Orúkọ alówó ni kò bá fi sí náà. Abẹ́yìn ni Mohbad ń dó. Èmi ò máa mọ ayé mà lórùn kó lọ lórúkọ wọn náà. Nígbà tí Wùnmí tó ṣàyà gbangba síwájú àwọn ọlọ́pàá jọ́sí tó ní shoot ṣẹ́wà ń bẹ̀. Ó kàn fẹ́ ṣe content ni because kò ní ṣọ́wọ́n èèyàn ṣì ń wo Kudi ṣá ṣọ́wọ́n èèyàn ṣì ń wo ṣá ó kàn fẹ́ ṣe content ni ẹnu ti gbẹ Mrs. olówó létí ní ìdòwó láti lọ fún vacation àṣìírè olórí burúkú ẹrú oko. tó máa ń lọ Nàìjíríà náà owó tó yẹ kó lọ Nàìjíríà ló wà. Ẹrú oko olórí burúkú máa sin oko yẹn ó máa sin dọjọ́ alẹ́ ní bó ṣe wà yẹn ó máa sanwó oko máa yẹn títa táyé máa fi parẹ́ ni lórí burúkú àṣìírè eléyìí kátàkátà ló ṣe ọlọ́rán eyín ẹ̀ tẹ́ pé tí tírélà bá kọjá bẹ́ẹ̀ gan àyè gan sì máa wà eléyìn àdáyàdá àṣírí ṣá má lọ fi eyín má lọ fi ṣá Mrs. Alówónlé lóko ẹni ó ṣì ẹni inú burúkú tẹnu bọ̀dọ̀ yẹn. Ìyẹn náà rí lórí ọmọ tó ń jó pẹpẹpẹpẹ ló tu ẹjú mọ ló fi ná kò tó bá pè kò ní lóògùn fún ẹ. Báwo nìyẹn ṣe kàn wá. Aṣẹ́wó skindo. Òun náà dopó nìyẹn. Ó tó kéde lẹ́ta wò kọ́ ọmọ sí ẹ lọ́wọ́. Ó tún wá sọ ni Wunmi is not a widow. Kí wá ni? Wunmi is not a widow. Dọ́ọ̀ ni. A ti gbà. Ó ṣe widow. Àwọn ọmọ ẹ̀ á jẹ́ widow. Á jẹ́ widow. Ọlọ́run tí wàá lè explain fún wa bí widow ṣe jẹ́. Mi ti gbọ́ ṣó yẹn dọ̀la o. Ó play. Mi tiẹ̀ ti gbọ́. Inú à ń gbọ́ àwọn fíìmì inú àwọn fíìmì yẹn làwọn yẹn ti wá àfáàtà àwọn yẹn náà ò lè play ẹ̀ inú bí wọn tó wọ́n ṣe ń sọ lọ́ṣẹ́ pè fún. Nínú ẹ̀ mo ti gbọ́ díẹ̀ ẹjọ́ ẹ̀ mo wà níbi iṣẹ́ alẹ́ ìjẹta ní òṣì èyí òṣì. Kí ni nọ́ọ̀sẹ̀sì tó ń sọ gan?
ó ṣe ní ìgbọ́ bí tó ti yá Mohbad tó ṣe pé fún ìwọ̀n mo gbọ́ bí tó sọ pé Wunmi is not a widow. Wunmi, how can Wunmi go and change the name? Kudi, oh God, wẹ́ mi ìdẹ́lẹ̀ sórí mi lè blame ẹ̀. Àwọn ọmọ tó yọ olódò kú yẹn náà lọ máa ń ṣòṣì. Àwọn ọmọ ẹ mọ̀ pé ṣe rí half education ó wọ̀ sí ju kí ọmọ kàwé rárá lọ. Even gan ní the time tó fi wà ní school gan, àwọn ọmọ tó bá brilliant wọn kì í ṣe gbogbo rádaràda tó ń ṣe because ìwé máa mú lọ́kàn ẹ̀. Olódò ni Kudi láti kékeré ẹ̀, she is a dullard. Wọ́n tó bá ṣe pé ó dull. Nǹkan tó bá ti sọ fún nǹkan tó ń rí tí gbogbo ẹ̀ ń ṣe tí bàbá Mohbad ń sọ ségesège tá a sọ léèlé ta ìyẹn gbogbo àwọn narration ìwé ṣe wà wá ń sọ nísìn. Nǹkan tó kára pé Jossy gbà ní alópa. Spendi. A tún sọ fún ẹ pé olórí burúkú ààrẹ ìgbà tó gọ̀. Westo girlfriend ẹ ló fi wá gbowó lọ́wọ́ ẹ ló pè é pọ̀ spending. Kudi náà commit gan. Ó commit o. Lórí J4M yìí àánú. Òun ló dá J4M. Kudi wà lára ó fẹnu wúgẹ̀tì gan o. Yes na. Ó fẹnu wúgẹ̀tì. So ọmọ àlè ni ẹ ṣe bó sọ pé ò ṣe J4M mọ́. Ọmọ àlè ni ẹ. Ọmọ àlè ni ẹ. She never left. Ó ń ṣe lábẹ́lẹ̀. Mo mọ̀ náà. Ọkọ̀ bọ́ta wa ni tó bá ti wá di pé ó di pé kí ni wọ́n á bọ́ta. Ojúmọ̀lẹ́ ò kúrò lọ́tì náà. Ṣẹ̀rò bí a boss rat ń dá ṣiṣẹ́ yìí. Kò dá ṣiṣẹ́ náà. Kudi gan máa ń bọ̀. Kudi wà lára àwọn méjèèjì náà. Mommy, Ó wà ń bẹ̀. Let's stay inside. Stay inside. Ọjọ́ ń ṣe nìyà. Òun gan wà lára àwọn UAG yẹn. Orí ìmọ̀lẹ́ òkú lójú ọtí kò kúrò ní ọtí. Mo láti bí Wunmi ṣe ń gbọ́n ẹ̀. Ó ti Wunmi ti rí pé nuisance nìyẹn. Yes sir. So ìgbà tó wá ṣe UAG yẹn kí ló wá bá bọ̀ ńbẹ̀ Kudi kí lẹ bá bọ̀ ńbẹ̀. Evidence tẹ bá bọ̀ dà. Màmá yẹn ti bọ́ta ó ti sọ fún wọn pé kò sí nǹkan kan bẹ̀. Jossy Aloba ló ń parọ́ fún àwọn. Àní kí ní ṣe show of recent ṣe kí orúkọ Arifa. Arifa náà wọ́n all investigate all over again ó ní kò sí anything anywhere. Yeah. Even Sherry Pọ̀kíyọ̀ instead Pọ̀kíyọ̀ fi máa wá jáde táwa sọ pé all these things nìyẹn fi wá ń lọ káàkiri ló ń lọ́dọ̀ supervise ló ń ṣe tó ṣe ó sì rò bóyá ó rò pọ́n sì máa gbọ̀ òun padà Pọ̀kíyọ̀ gan mọ̀ pé it's all lies làwọn tí ń tẹ̀lé láti jọjọ but wọn instead kan own up ó ti lé ti bọ́ta kò fẹ́ ní àti pé kò fẹ́ kó drag òun kò yẹ yín ó ti mọ̀ ó ti rí gbogbo ẹ̀ but nítorí pé ó ń bẹ̀rù dragging ní gbogbo ilé ẹ̀rọ pé ó wá free ó lọ every nísìn Pọ̀kíyọ̀ gbọ́dọ̀ tó ti wá sí Nàìjíríà ó ní bàbá Mohbad ń ṣe fáànù òun owó rẹ̀ ń ṣe fáànù ẹ̀ iṣẹ́ mi ọ̀rẹ́ ti pọ̀ ju Pọ̀kíyọ̀. Ó ní it's not my fan. Only they said I went to Nigeria. I didn't go. Why would I go and meet him? For what? Ṣé o lọ sanwó tíkẹ́ẹ̀tì òun ni? He said all those things. Yeah. Ẹ ṣe rò kó máa kàn sọ́rùn nǹkan yẹn tí wọ́n ṣe pé ó mọ òótọ́ but kò fẹ́ kò lè hold up torí pé kò fẹ́ kán dáàgì òun. Òun náà fàdí àsọ̀nà pé there is nothing. Because there is no evidence now. All this thing I be saying, there is no evidence. He said it. Ẹ̀yin kan dẹ̀ wá sí ìjókòó sí ẹ máa pariwo. Ẹ máa pariwo. Nàìjíríà gọ̀ọ̀mẹ̀ Nàìjíríà ẹ̀wà dé. Wọ́n máa kékun tiẹ̀ ni. Mo ti sọ fún ẹ tó bá fẹ́ ṣe justice for Mohbad. Kúrò níbi tó wà yẹn kó wá sí Nàìjíríà. Kó wá ṣe lẹ́yìn pariwo òṣì. Ẹyin ẹ̀ oníwọ̀n abẹ́ bí mo ṣe gbé kiri ọmọ ọlọ́jà ìwà ẹ̀ ti wà lókè rẹ̀. Ẹ jẹ́ bá a mute wọn o. Ẹni kọ́ sókè kí ó mute wọn. Ẹ jẹ́ bá a mute wọn lóde wa.
Kí kò sí moderator ni. Yeah, ẹ ti get Kudi jáde ni. Òun náà fẹ́ pull crowd ni. Nígbà tí VDM ti gbẹ́nu sí, òun náà fẹ́ sáré ṣe show ni, kó òun náà sáré reviews, ṣe get. Orí yín pé Sister Àríkẹ́. That was what she came to do. Ó ti mọ̀ pé VDM ti fẹnu sí àwọn ràtẹ́ náà ti ń rìn kiri. Ẹ mọ̀ pé àwọn yẹn ò ní ilé tó ń gbé. Orí social media ló máa ń sùn sí. Ó ti mọ̀ pé tóun náà bá fẹnu sí, òun náà máa kó crowd díẹ̀. You really sabi. My mama, my Torian mama Yeti Olu. Ṣé wàá pa? Mọ̀mí Yeti tẹ́ béèrè Mọ́njọ́lá. Ẹ dẹ̀ mọ̀ pé Torian kan náà lẹ́yìn méjèèjì. Ó tọ́jọ́ mẹ́ta o. I'm a Torian tẹ́ béèrè. Ṣé vengeance dey cry ni Bísí mi dà? Ó yà kó wà mo rí pé wà live. Ó lè Wọ́n ti do vengeance, kí ló tún ṣe vengeance again? Gbogbo ilé ìtàfi wọn pa tó ti fi wọn pa láti jẹta yìí náà nǹkan. Èmi ò rí kíyàn máa win. Ẹ sọ pé ẹ̀yin lẹ ń win. Ẹ̀yin lẹ tún máa sunkún lójoojúmọ́. Èmi understand o. Ẹ jẹ́ máa ké. Do winners cry like that? Táwọn bá ké báwo làwọn ṣe fẹ́ rẹ́rìn. You are winning according to you. You are winning and you are still crying. Báwo la ibẹ̀ fi wọ́n ṣe yẹ̀yẹ́? Táwọn bá ké. Ó ga o. Báwo la ibẹ̀ fi wọ́n ṣe yẹ̀yẹ́? How do we confirm their news? Ìyá ènìyàn burú. Ẹkún ayọ̀ ló ń sun ẹkún ayọ̀. Ènìyàn burú ẹ̀wọ̀n pẹ́ ti bẹ̀rẹ̀ láàárọ̀ yìí. Ẹ ti bẹ̀rẹ̀ lọ́sàn-án yìí o. Èwo tún lẹ́kún ayọ̀ báyìí. Ènìyàn ṣẹ́wà. Ènìyàn burú ẹ jọ̀wọ́ èwo tún lẹ́kún ayọ̀. Ẹ ṣe máa explain fún mi. Ẹ má dákẹ́ síbẹ̀ o. Èwo tún lẹ́kún ayọ̀. Ẹ sọ pé ẹkún ayọ̀ ló ń sun. Ènìyàn burú yìí gan. Ọ̀rọ̀ yín ti sú mi. Ó tó kí láti máa wá yín. Láti ò jẹ́ wá ènìyàn burú o. Ṣé fẹ́ kú ni? Tó bá ríyàn tóun lè sanwó fún, tó máa bá wọn wá ènìyàn á sanwó yẹn. Ẹ jọ̀ọ́ ṣé láti tún gbẹ́nu wá kòkòrò ẹ̀ jáde lénìí. Mi ò láti gan o. Ìyálàyà VDM lọ tán sọ nípa ẹ̀. Wọ́n wá kiri. Mọ́mí Yétí Olú. Mo fẹ́ bọ́lẹ̀ mi rí nǹkan kan lójú screen so mo fẹ́ jáde kí n wọlé padà ẹ gbé mi wọlé. Because mo rò lọ́kàn mi ni bọ̀ pé because ẹ máa sọ pé ẹ̀ ń win, ẹ máa sọ pé èèyàn ń win ẹ̀ dẹ̀ máa sunkún. Ẹ máa wá sí ọ̀dọ̀ àwọn tẹ́ ẹ̀ ń win against, that is Wunmi team. Ẹ máa rí pé aláyọ̀ làwa ń bíbà, àwa kàn ń ṣe fàájì ní àwo kí ẹ̀ ń bíbà. Ó ga o. Èmi mọ̀ pé àwọn tó bá ń win tó máa ń sunkún bẹ́ẹ̀ yẹn o. Ó dà pé K-Crown náà wà ń ta o. Àtà ló máa stream K-Crown fún wa báyìí. Mọ́mí ènìyàn burú ṣe wà ń bẹ̀. Mọ́mí Dúpsì ẹ káàárọ̀ ẹ lẹ́gbẹ́ mi gòkè o. Alájà wa ẹ káàárọ̀. Mo kí gbogbo lé o, àtọ̀dé Bẹ̀nẹ́. Ẹ kú jọ́ mẹ́ta. Ṣé wà? Ènìyàn burú kì í o. Mọ́mí Dúpsì ẹ káàárẹ̀ o. Ṣé nǹkan tó fi máa ń ké mi pé ẹ̀kẹ́ mi rọ́tọ́rọ́tọ́, màmá mi ni mo jọ, òun lè wá fi ń bú Kudi. Mọ́mí Dúpsì ẹnu wọn ò dáa o, bó ṣe wà yẹn. Ẹ̀kẹ́ Kudi ṣe gbìngbìngbì. Ẹ̀kẹ́ rí gẹ̀ǹdì bíi tó lò sí. Elófo. Yẹn mo ní kí n sọ fún yín tẹ́ bá máa bú lọ́jọ́ mi ò lò sí ni. Ẹ̀kẹ́ rí gbìngbìngbìn bí abímọ máa mọ́ra. Kí ni burúkú tó dàbí nǹkan tó fẹ́ fi bọ òòṣà yẹn. Òòṣà gan máa mọ wèrè. Ó ṣojú bí nǹkan téèyàn ò gbọdọ̀ sọ. Bó lọ́jà ìwà ẹ̀wà náà o, ṣé tó pé Ìyábọ̀ òfin fèsì ló fi ń sunkún gbà yẹn ni àdúgbò. Torí ẹ̀ ni ó dẹ̀ ní pé olórí burúkú ni Kudi. Ẹ mọ̀ pé ó ti mọ̀ pé ọmọ yẹn ti Wunmi ti lọ. Ó ti lọ, ó ti ẹ ti gẹ́ ẹ̀ ó ti aṣáìn àwọn ọmọ ẹ̀. Ó rí pẹ̀lú tí wọ́n sáré kò fi bò Kudi has never hidden her hatred. Yes. Kí má lo èdè yẹn. She has never hidden ìkórìíra ẹ̀ fún ọmọ òun. Ọlọ́run ló ń gbé ọmọ yẹn lékè ẹ̀. Bó dẹ̀ ṣe wà yẹn, ikú ọmọ yẹn ló máa kú. Ọlọ́run ó máa rí kò dìde lórí ọ̀rọ̀ ọmọ òun. Ó máa rí kò dìde. Ọlọ́jà wà àgbàlagbà. Kó tún máa glow. The same thing tó ṣe Kudi náà ló ṣe Bukky torí pé Wunmi ò wá bá wọn sọ̀rọ̀ lórí platform wọn. Yes. That's their problem. But ṣe rí wọn náà ti ẹ̀dá téèyàn fẹ́ lọ bá sọ̀rọ̀ àwọn tó ní súra rí. Àwọn tó ní súra rí wọn ò ní tàn rí. ṣé rò pé Wunmi gọ̀ ni
Wunmi, she's well read now. She's well read, yeah. Ó lè jẹ́ ọmọ ẹ̀gbọ́n. Báwo ló ṣe máa lọ máa jókòó sábẹ́ àwọn kan tó ń gbádùn kan ló ṣe interview kan tí ò lọ. Àwọn náà dà. Nǹkan tá a máa ń sọ nìyẹn àwọn ń sìn yìí ó ti pẹ́ táwọn méjèèjì wèrè méjì tẹ́ dárúkọ yẹn wọ́n ti ń ṣòṣì lórí social media gbogbo nǹkan tó ń ṣe yẹn wọ́n rẹ́gísítà ẹ̀ kalẹ̀ ni so ṣọ́wárò pópónú làwọn èèyàn ni wọ́n ní bọ́mọdé ò bá bá tán abárọ̀bá bọ́mọ mi bá tẹ̀ fẹ́ ṣe mistake gan dọ́dọ̀ yín gan tó o mọ̀ yín because ọmọ yẹn ò mọ̀ yín kò sí nínú sẹ́ẹ̀dì kò sí nínú kílíkì náà ká tiẹ̀ wo bẹ́ẹ̀ mà ká wo bẹ́ẹ̀ pé ńgbà tí gbogbo ọ̀rọ̀ yẹn rí bẹ́ẹ̀ kọ́mọ yẹn wò pé ṣó ti kò lè mọ̀ kò lè mọ amárẹ́ ní máa sí ní gbẹ́rẹ́ papọ̀ wípé níbo àwọn eléyìí ayé wọn bàjẹ́ o má débẹ̀ ayé àwọn eléyìí bàjẹ́. You be surprised o mi ò mọ most of the people yìí o you be surprised. Mi ló mọ̀ wọ́n kò mọ̀ wọ́n bọ́tọ́ bá kàn táìpù orúkọ wọn sórí kiri antecedent wọn bẹ̀. That's what she's saying. That when she wants to do that. ó sọ nìyẹn wípé àwọn táyé wọn ti bàjẹ́ tó ti ṣe nǹkan burúkú sílẹ̀ tẹ̀bọ́n náà la ṣe ń sọ yìí even gbogbo kọ́tẹ́ ti ṣe náà ọmọ tí wọ́n máa bí lè ní tọ́mọ yẹn bá dàgbà ó máa bá ìtàn yín lórí social media ó máa bá so kí ló máa ń dùn yín nínú tọ́mọ òun yóò bá yín sọ. I don't know how people that so-called mothers behave as if they are àwọn wèrè ni wọ́n ẹbí ọmọ titi yín because kémi tó ṣe nǹkan láyé mo máa ń fi rò pé tó bá jẹ́ mi kọ́ ikú tó bá jẹ́ mi ó ṣẹlẹ̀ sí kọ́ àbí tó bá jẹ́ àwọn ọmọ mi. Màámi ayé yìí dá ni ṣó ti yé yín ṣẹ́ra ayé yín dá ẹ wá fẹ́ jẹ́ that dídánú ayé yẹn lẹ́ ń project sí ayé àwọn ọmọ yín òun náà lẹ́tọ́ ojú ẹ̀ lẹ́ máa fi àwọn ọmọ míì ta ṣẹ́ra àwọn bó ṣe wà yẹn ṣé irú búkì tó jẹ́ pé ayé ọmọ ẹ̀ ó ti làbà wọ́n ti ọmọ yẹn ò ti dàgbà tó ìtọ́ lóhun àti ẹ̀ ti jọ ń fi nǹkan hanra wọn lójú so ó ti right ọmọ yẹn off òun gan ti mọ̀ pé òun lè jèrè ọmọ ó ti mọ̀ so ọ̀dájú bó ṣe wà yẹn búkì ò yàtọ̀ sí àgàn alẹ́ because ó ti mọ̀ pé òun ti máa mú bọ́ so tẹ báyìí tó ṣe kankan lórí ọmọ ọlọ́mọ the same thing pẹ̀lú kúdì yẹn náà ayé yẹn tẹ̀ ti bàjẹ́ wọn àti búkì ọlọ́run ló mọ̀ bóyá àtọ̀kan náà tọ́jọ́ gbà ló jẹ́ kórí àwọn méjèèjì dọ̀ dàrú gbogbo ìwà wọn ló similar gbogbo ìwà wọn ló similar kò sí èyí tó gbádùn ní gbogbo wọn irú ro ní ìborùn. wọ́n ní mo rọ́tìsì kankan nípa kúdì máa ń farms àwọn celebrity ó máa ń farm celebrity gan-an tó yẹ pé ẹ rí pé ìgbà kan tó bá ti ráṣọ lára wọn á lọ gbé fún télọ̀ kan bóun rán rú ẹ̀. She wants to be relevant kò láyé ṣé àwọn tó bá ti láyé yẹn. Pé kọ́ máa wò ó celebrity. ó ti yẹ she is struggling to be relevant because kò jẹ́ nǹkan kan nínú ayé. bó ṣe wá tó wá ètì Wunmi tó wá ó wá jẹ́ nǹkan yẹn kò ní fojú re wo Wunmi. ọ̀rọ̀ ọmọ mi ó tiẹ̀ ti máa mú bọ̀ òun náà mọ̀ pé lost case ni kò sí nǹkan kan tó lè ṣe sí bó ṣe wà yẹn ìyẹn mo ṣe sọ fún ẹ lẹ́ni tó bá ń gbọ́ Kudi tó o bá jáwọ́ lẹ́yìn ọmọ Wunmi èmi ò gbàdúrà kí o ṣíwájú àwọn ọmọ ẹ lọ àwọn ọmọ yẹn lọ máa gbogbo nǹkan tó ń ro sọ̀rọ̀ ọmọ Wunmi bá wọn á máa fi àwọn ọmọ yẹn dì ní bó ṣe ń ro ibi yẹn sọmọ Wunmi àwọn ọmọ yẹn ló máa dáhùn ibikíbi tó bá ti ń ro ìbànújẹ́ sọmọ yẹn àwọn ọmọ yẹn ló máa gbé ìbànújẹ́ yẹn bó ṣe máa rí fún ẹ nìyẹn bó ṣe máa rí fún gbogbo yín nìyẹn lọ́jọ́ náà lọ́hùn tó bẹ̀rẹ̀ sí ní ṣẹ́nu yàmàyàmà tòótọ́ lórí ọ̀rọ̀ Kúnlé Afọláyan lọ́jọ́ náà lọ́hùn mo sọ fún ọmọ ní ẹ má dáwèrè lè lò bó ṣe wà yẹn kò ní tàn gidi kò tẹ̀ kí iṣẹ́ ní tó tẹ̀ kẹtẹ̀ dignify pẹ̀lú response in the first place kò ń ṣe èèyàn rárá bó ṣe wà yẹn ẹ máa bẹ́ kiri from one person to another ọ̀rọ̀ tí ó kàn yín ẹ wá ní sọ níwọ̀nba ẹ máa lẹ́yìn analyse ẹ máa spread false narratives ẹ máa kí ló ṣe ń pè òyìnbó yàn bẹ̀nẹ́ propagate ṣé ti lọ ní ẹ máa propagate lies my lawyer ẹ wà ń bẹ̀ o ẹ máa sọ oríṣiríṣi irọ́ all in the name of analysis ayé yín ò ní dáa ẹgbẹ́ ayé yín jáde Kudi jẹ́ ká bẹ̀rẹ̀ látòrí àkọ́bí ẹ̀ a gbọ́ pé skindles wọn náà bímọ fún Délé Táíwò wọn ní kò gbọmọ lọ́wọ́ ẹ̀ ọmọ rẹ̀ wo ló ń jó lẹ́yìn olórin wọn mi dúpẹ́ sí nígbà táwọn wà kékeré kò sí ọmọ age kan náà ni a jẹ́ pẹ̀lú dúpẹ́ olóṣì o Kudi àti Bukky ọmọ rẹ̀ kan ò kí ń jó lẹ́yìn olórin torí wàá wá sọ̀rọ̀ tó bá yí pa àìní tìjú náà tó ti wọ̀ yín lẹ́wù ìbàjẹ́ tó ti wà lára yín láti kékeré ẹ̀yin tẹ́ pé ńgbà tẹ́ wà kékeré gan aṣọ òka yín ṣẹ́yìn lẹ́nu fẹ́ ká ẹ̀yin tẹ́ pa aṣọ òka yín ẹnu ṣe fẹ́ ká yín tó bá bá yín sọ̀rọ̀ lọ́jọ́ náà lọ́ngọ̀ ṣe dúró lé ìwọ tó ń sùn ta ìwọ tó jẹ́ pé wà táwọn òpó náà báyìí pẹ̀lú Bukky ẹjọ́ ṣe competitor ó dàárọ̀ ẹ ti jí. Ever no
ọmọ òṣì tí ò rílé wá tí ò rílé dé sí àkọ́gbà ọmọ a máa pè yàn á yá lẹ́nu ọmọ ìrankíran ìwọ tó ń ṣe ọmọ ìrankíran tó ń jó kiri àti 16 àti 15 years old wọ́n ti rí ẹ káàkiri lẹ́yìn eléré Ṣóńsúnlé olóṣì in the 90s ọmọ rẹ wo níbi táwọn ẹgbẹ́ ẹ tó ti ń kàwé wọ́n dẹ̀ máa sọ wọ́n lọ́mọ gidi kan gbàtẹ́ pé èpè bàbá ẹ̀ ló jà ẹ̀ olùṣẹ́ gbọ́ pé bàbá ẹ̀ náà lọ́ọ̀yà tóun náà ṣe irọ́ ìdí irọ́ láti máa bá bí ká gbá àárẹ̀ fẹ́lẹ́ bí ká bá yéèyàn jẹ́ ká jẹ́ tèèyàn mọ́ tí wọ́n gbogbo ogún ológun tó gbé fún bàbá ẹ̀ kó gbé fún àwọn ọmọ ọlọ́mọ kò gbé fún wọn olórí burúkú ti jogún wèrè ojogún òṣìláyé ẹ̀ ò ṣe dáa because mi ò mọ ibi téèyàn tó kàwé tó ti ń bírù wọ bọ́ntúrówé yìí ẹ̀ẹ́dẹ̀ níwábi jókòó sí tó bá ní kinní kan yín lẹ máa kọ́kọ́ jáde lẹ máa ṣẹnu ṣùtì lẹ máa analyze ayé aláyé gbé tiẹ̀ jáde jẹ́ ká bẹ̀rẹ̀. àwọn ọmọ ìrankíran ò lè ṣí ìran wo ló ti wá ìran òṣì tí ò ṣe é sọ nílùú yín nílùú ìṣàn àbí bo ló ti kó ṣì wá ṣé lè dárúkọ bàbá ẹ̀ nílùú kọ́ ní bàbá gidi ni ọmọ òṣì mo sọ níjọ́ òun náà máa ti ronú ẹ ó ti lọ ra bàtà ẹsẹ̀ kan ó ti lọ jí bàtà ẹsẹ̀ kan wá ọ̀rọ̀ burúkú ló fẹ́ gbọ́ àkọ́gbà ọmọ òṣì ọmọ rádaràda àti kékeré lẹ tí ń ṣòṣì yẹn títí ẹ ṣe títí tẹ fi tó di quarter to grave ẹ ṣáà ń ṣòṣì náà ni wàá mọ ọmọ ọlọ́mọ sẹ́nu mú yòó wo nǹkan tó kàn ya Mohbad akàn ẹ̀ wàá lè mọ bó ṣe ń rí wàá lè mọ bó ṣe máa lè máa hùwà yẹn bó ṣe máa lè hùwà wàá lè mọ toró lórí burúkú ìkà ni ẹ ẹlẹ́nu pọ́nṣán àwa òyìnbó kò gbọ́ Yorùbá kò gbọ́ kò sí nǹkan kan tó mọ̀ ṣe láyé àfokò ìṣá kò gbọ́ nǹkan kan bí Kudi ṣe wà yẹn tó bá wo ọpọlọ ẹ̀ kò sí eléyìí kì í ṣe èbú when I look at you tó bá sọ̀rọ̀ ó pé lọ́mọ yes ó pé mi ìfẹ́ lówó èdè yẹn ni àwọn ọmọ wọn ka ní ọwọ́ omi yẹn olóṣì. ó ti kékeré ya aṣa ó ti ń sá kúrò nílé a máa fo fẹ́ǹsì kúrò nílé kó fẹ́ǹsì kúrò ní skul ìwọ yẹn ló fẹ́ sọ̀rọ̀ sọmọ tọ́kọ́ tó gbẹ̀kọ́ kọ́ àwọn ọmọ ẹ̀ síta lé àwọn ọmọ ẹ̀ sórí gbá káwọ́ bọ́ ṣe dúró lẹ́gbẹ̀ẹ́ Wunmi. láti bẹ̀ bẹ̀rẹ̀ látòrí àtòbí ẹ̀ olóṣì ọ̀rẹ́ lọ́rọ̀ ló máa ń dùn mọ́ yín lẹ́nu ẹ jókòó tì báyìí máa parọ́ oríṣiríṣi ẹ mú bípọ̀ ẹ so gbogbo ẹ̀ pọ̀ tó bá máa sọ ẹ̀yìn ńlá yìí onídàkúnyà láyà gbogbo yín mímẹ́ tó sọ yín di blogger mímẹ́ tó sọ yín di blogger tó fún yín ní lifeline lórí ayé aláyé. àwọn blogger without portfolio olóṣì wo ò ní jẹ́ tán torí bó ṣe wà yẹn ò ní èmi yí o ò ní wọn kún fún mi èmi náà dẹ̀ nígbà láàbọ̀ lórí burúkú nìyẹn àmọ́ ọmọ ọlọ́mọ ọ̀rọ̀ ọmọ ọlọ́mọ ṣó wà ń bẹ̀ ó wá ń sọ story yẹn bẹ́ẹ̀ ni pé wọ́n jọ ń gbénu ilé pẹ̀lú Mohbad ni ó sọ bẹ́ẹ̀ ni pé ọjọ́ ń gbénu ojú ẹ̀ ló ṣe Wunmi is not a widow adúbáṣọ widow kúrò lórí ẹ̀ kò tún jẹ́ widow mọ́ láyé ẹ̀ ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀ á di widow wàá lè mọ̀ bí widow ṣe ń rí ìṣòwò rẹ̀ fún fẹ́ràn rẹ̀ sọ pé Wunmi is not a widow á dẹ̀ ti gbà bẹ́ẹ̀ but àwọn ọmọ ẹ wọn á di widow ìwọ náà á di widow torí bàbá yẹn ò ti bá yé bàbá yẹn jẹ yẹn náà lè má pẹ́ kó tó lọ òun náà wá di widow ìwọ náà wá di widow wàá lè wá ṣàlàyé bí widow ṣe rí sí tó mọ̀ pé Wunmi ò ṣe widow. ẹ tẹ̀ gbọ́n mọ́ mi dúró sí ṣé bàbá yẹn ló bí àwọn ọmọ ìtìbí yẹn fún ni torí kò tiẹ̀ gbé mi. òun ló bí àwọn ọmọ yẹn fún. bàbá yẹn dàgbà bàbá yẹn ti bí àwọn ọmọ tó ju. I think it's about 63 or 64 now. dàgbà náà ayé àwọn méjèèjì ṣe wá rí bákan náà. ẹ ó ti bo oògùn báyìí bàbá jẹ ni sẹ́yìn rí pé bàbá ti dọ̀dẹ̀ ni. wà lamẹ́ríkà tó dá. oríṣiríṣi ẹbu ni bàbá oníbàbá jẹ olóṣù ó ṣoògùn ju ara mi lọ kí ni burúkú yẹn ó ṣoògùn ju kí ló dálẹ̀ lọ òun ló máa mọ̀ pé yàn ṣe kinní kan awítán àwọn máa fa ayílála threatening àwọn èèyàn ayílála rẹ̀ òun ló máa pa ẹ́ ayílála yẹn ló máa pa ẹ́ torí orí irọ́ àti bàjẹ́ ló wà kò mọ̀ kò yé mi kò yé mi fún wọn ẹ̀ bá mi bí wèrè. àwọn ọ̀dẹ̀ ìlàlà olóṣì o máa yọ ọ̀rọ̀ ayé ọmọ ẹ tó ń do ajá o mú lọ Mẹ́kà ọ̀rọ̀ àwọn ayé ọmọ ọlọ́mọ tó mọ bó ṣe bẹ̀rẹ̀ ayé ẹ̀ jẹ́ sí ìfẹ̀mọ̀ lórí ibú gbó wàá ló béèrè tó bẹ́ẹ̀ wàá ní ò béèrè tó bẹ́ẹ̀ tó ṣó ló ya alétílápá àgbàlagbà ni ó ti bó gbogbo ara ẹ̀ wo àwọn tó ń bẹ gbélé gan try ṣáwọn ọmọ ò ní máa bomú fún ẹ báyìí wọ́n smelly mọ́mí wọ́n smelly ló máa gbọ́ nínú òórùn burúkú tó ti ẹ̀mú lẹ́nu ọjọ́ mẹ́ta lórí burúkú ó ti bo gbogbo ọlọ́run
gbogbo ojú awé ẹ̀ ṣe máa rí ìyẹn á ti di kọ̀ǹdẹ̀ á ti dẹnu láti ṣe pẹ̀ṣẹ̀ ńkà lórí burúkú yóò ṣì. tó mọ̀rọ̀ ya Mohbad sẹ́nu ẹni tó mú sẹ́nu ń jọ sí tírélà ló ṣe judgement fún bí a tírẹ́nì ló máa pàwọ́ ló máa ẹni kó má mọ̀rọ̀ ẹni kó má mọ̀rọ̀ ya Mohbad á mú un ṣebí lọ́jọ́ sí sardine àti bread ló fi gba pátá ń dijò sí olóṣì ó ti mọ bí sáìsì yẹn ṣe rí òun wèrè èyí tó jẹ lọ́jọ́ sí ò tí tó ìyá Mohbad ò dẹ̀ kúkú bá yín dùn olóṣì aláìní ti jù ó lè ìyàwó lé ń ṣe pọpọlọpọ ń ṣe 5 francs wọ́n sọ yẹn níta lórí national kínní lórí ibú yóò ṣì kí ló wá bá bọ̀ ọbẹ̀ lẹ́yìn tí jòsí fi ẹ́ lánàá tó tún padà bú ẹ náà. èmi kàn ṣáà rí i pé ara ló kàn ṣáà ń táṣà pé bọ́wọ́n ṣe ọmọ yìí ọmọ yóò bend kò ṣe. kò lè bend à ń gbà tí ò jẹ̀bi. kò lè bend in their widest dream kò lè bend bó ṣe wà yẹn ọmọ yẹn máa fi gbogbo yín ṣe àtẹ̀gùn débi rí ni àtẹ̀gùn ni ó máa tẹ gbogbo yín rì ni ṣe lórí burúkú ni ìyẹn yóò lò ṣe àdàbí àyàfi tó bá jẹ́ pé ó jẹ̀bi gbogbo ẹ̀sùn tẹ́ fi kàn nìkan ló kù ṣùgbọ́n tí ò bá síbẹ̀ ó máa jẹ ayé àwọn ọmọ yín mọ́ tiẹ̀ ni àwọn ọmọ yín máa padà nu bàtà fọmọ́ òun ni ẹ kọ sílẹ̀ bẹ́ẹ̀ ni wèrè burúkú yìí àgbàyà játijàti awítán a máa ranjú bí alábọ̀nbọ̀n tó bá ń sọ̀rọ̀ ó ló ṣe òun nìkan ló kójú bí ojú èèyàn 50 sagbárí wèrè ti bí ìkejì ẹ̀ awítán yẹn lọ ṣe yín pàtí foundation ti bàjẹ́ báà lẹ́yìn ṣe fẹ́ dúró kọ́ máa tó ẹ̀yìn wèrè yẹn ṣe lẹ́ẹ̀mẹ́ 50 kò lè dọ́gba eléyìí ṣízù àti òfò. ṣé yín tọ́lọ́hún mọ tí ò tọ́ rí mọ dáadáa ni ẹnìkan láyé kan wá fẹ́ mọ ó fẹ́ tún ṣe trademark tọ́lọ́run fún látọ̀run nìyẹn bó ṣe fẹ́ jẹ́ kó yín ẹ̀ wà nìyẹn kò sí bó ṣe lè tún ṣe ọlọ́run ṣiṣẹ́ yìí lẹ́fẹ́ tún ṣe. mo nọ́tìsì kan pa yín tó bá ti dọ̀rọ̀ Kudi báyìí inú ẹ̀ ń wéètì rárá. Kudi ga mi nítorí pé. ẹ mọ̀ pé lórí platform wa ẹ̀ gbọ́dọ̀ lórí customer. customer mi ní sẹ́ àánú Kudi olóṣì onídìí láì tó máa fi báìbù parọ́ yẹn ìyẹn náà mi ọ̀rọ̀ ẹ̀ máa ń bí. devil's grace àbí Paul grace. olóyìnbó òyìnbó bú yìí náà ni ṣẹṣẹṣẹṣẹ a máa sọ òyìnbó bú yìí náà ni a máa fi báìbù parọ́ ìdókò olóko ó fi báìbù parọ́ ẹ̀mí mímọ́ sọ pé arúgbó ọjọ́ sọ pé. it's the audacity to people that they think they can they can love Mohbad more than his mother. Kò yé mi I don't understand. ẹ̀dẹ̀ ń jà fún ọmọ ẹ̀dẹ̀ ń bú yẹ irú ìjà wo lẹ̀ ń jà fún ọmọ yẹn ó ṣe kò ní ìyá mi kò sí bẹ́ẹ̀ ṣe lè fẹ́ ṣe bẹ́ẹ̀ ìyá àdúrà àwọn kan wèrè kan á tún ní ìyá àdúrà wọn nípe ní ìyá mò tán ní ìyá àdúrà ṣẹ́yìn lẹ bí àwọn títí yín tẹ bí ẹgbẹ́ bọ́ta ẹ jẹ́ kára àwọn ọmọ yín ná anybody tó fẹ́ sọ̀rọ̀ nípa Mohbad tó fẹ́ sọ̀rọ̀ nípa Wunmi ẹ jẹ́ kára àwọn ọmọ yín àìkọ́nu yín lọ́nà àwọn ọmọ wèrè ni ẹgbàá ló fi ń fún lóúnjẹ ara yín náà ló wà ń bẹ́ẹ̀. Èwo ni wọn mọ ní wèrè ni ọlọmọ ẹ̀yà wèrè nǹkan nu wọn ló dé lọ́dọ̀ láti ń jọ sí lónìí ọmọ òun lásídẹǹtì it's between life and death ibẹ̀ làwọn ti wà láti jẹjẹ tí mọ nǹkan tó ń ṣe yín tí mọ nǹkan tó ń ṣe yín ẹ múra sí kẹ máa bá àyànfẹ́ Ọlọ́run jà kẹ máa bọ Ọlọ́run lẹ fẹ́ bá jà kò dé èmi ìdẹ̀lẹ́ tó bá Ọlọ́run jà tó wí nìrì tẹ́lẹ̀ orí yín burú ni ẹni orí yín tó burú tán rọrùn sáyẹn ẹ máa ra jálẹ̀ fáwọn ọmọ yín owó wà lọ́wọ́ àwọn ọmọ yín tó máa fi san wọ́n á sanwó ẹ̀ mọ́nàká ẹ̀ ní ló ṣì oníranù. ó kó gbogbo ẹ̀ náà mọ́ra bí eégún jìgbò ló ṣe á mú pọ́pù lórí green á mú gbogbo ẹ̀ á wọ gbogbo ẹ̀ pọ̀ kí ni o lójú ẹ̀ bẹ́ẹ̀ ti múra tán o. a tún wọ stripe of water wèrè nígbà tí wèrè bá. ó wá nínú kí ẹ máa rá mú yìí gan ṣe ó mọ̀ kó tó bá wọ plane lókè wà wọ pattern sálẹ̀ àbí kò wọ pattern sálẹ̀ kò wọ plane lókè kò ṣe àwọ̀ gbogbo ẹ̀ gbà ní màá kílè tí wèrè kó sí. gbogbo ẹ̀ papọ̀ ó dẹ̀ máa jọrọ ẹ̀ lójú bíi. kàfàṣáṣí ní sísà sùwàráìsì olórí ibú olòṣì ìsọ́ni sùràsky kìíní kan sùràsky ẹ lóun polówó látàtà àwọn aṣọ tí ò gbádùn náà lóun ta káàkiri lóṣì
òun ni first person tí máa rí tó máa lo filter tí filter dẹ̀ kọ́ máa bu filter yẹn á máa bu kò sí bó ṣe lè lo filter tó ẹ ti mọ̀ wípé ayé ẹ̀ ti ṣá malamala mọ̀ kó ti ìwọ tí bá filter wọn máa rí yẹ Kudi bó ṣe dàbí ìyá 80 years old ni ẹ rí bó ṣe rí ni. ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ wò ẹ máa ṣá nínú ayé ni ló bá yí ẹ̀jẹ̀ mọ́ ẹ máa wà bí ẹ máa wà nínú ayé bí ẹni tó sí ni ṣe ní wèrè ni ni. ẹ̀yin ò rí bó ṣe mọ ó mọ búyà Mohbad bẹ́ẹ̀ ló ṣe ní búyà Mohbad ẹ ó búyà Mohbad ṣe ń dán black and shine òun yẹn tó gbogbo ayé ẹgbẹ́ sì ni wọ́n in fact the same year ló dà làwọn méjèèjì the same month ni wọ́n ẹ wò kíyà Mohbad dúró kí Kudi dúró àwọn ní sọ pé grandma ìyá Mohbad ní Kudi kí ló ṣì. gbogbo nǹkan yẹn ló ń bí wọn nú ẹ dẹ̀ máa bínú kú ni àtẹ̀yìn àti jòsí tó ràn yín síta jòsí tẹ́lẹ̀ ń gbèjà gbogbo yín ẹjọ́ máa forí ṣọpọ́n gbẹ̀yìn ayé yín ni ìyẹn ló ṣì burúkú wọn mọ́mọ́ ọlọ́mọ sọ́wọ́ wọn dẹ̀ tọ́ba Ọlọ́run yẹ tí mi mọ gbogbo kinní yẹn ṣe màá ti gbọ́ ọmọ ẹ̀ tàbáyé o màá ti gbé fọ́tò ìpè tó ṣẹ́yìn màá ti gbé sórí ẹ̀ wọ́n bá mọ́mọ́ ẹ̀ sọ́wọ́ ń sílẹ̀ wọn máa kórí wọlé kórí síta á ní wọ́n ń bú òun mí tiẹ̀ mọ̀ nǹkan tó tiẹ̀ jẹ́ra ní ó wá ń bú mi ta ni ẹ́ tán lè bù Kudi ta ni ẹ́ tán lè bù ìwọ ń búyàn ni gbogbo èèyàn ló dẹ̀ jù lọ bó ṣe wà ní. kò ń fẹ́ kọ́ fóun lé sí i. no kò fẹ́. the last one pẹ̀lú Kúnlé Afọláyan ni bí ẹ̀ ṣe fún lé sí i bá wèrè ó bẹ́ bọ́ta ní lójú ẹ̀ kún bẹ́ẹ̀ tó ti mú olóṣì yẹn á máa mú nǹkan ojú lásán kó ló fi bọ́ síta. ìjọ tí Mr. Dawa lọ sórí láìfù ẹ̀ tó bá rí bó ṣe ń ṣe láìfù yẹn dàrú lọ́jọ́ tá à ń wí ọmọ ẹ̀rọ kí ìwọ Dawa yẹn ọmọ gbogbo yẹn lọ́mọ òṣì lọ́dọ̀ ẹ̀ ìwọ tó yẹ kó láti kékeré ẹ̀ ló ti yọ ọmọ òṣì ó dàgbà náà ó tún yà àgbà òṣì ìwọ máa pọ̀ yẹn kan lọ́mọ òṣì rí ẹ bàjẹ́ Kudi kó má wọlé lọ kó lọ sùn kó má jí mọ́ tó máa gbẹ́nu sọ̀rọ̀ tí ó kàn ẹ́. ẹ náà lọ́jọ́ yẹn ó dẹ̀ bẹ̀rẹ̀ sí sunkún pé wọ́n búra àwọn pé àwọn àfọ́jú ṣé màmí ò fọ́jú ni. ìjà fọ́jú kọ́ nìyẹn ẹ̀ ni ló dẹ̀ sunkún ló fẹ́ fún lọ́jọ́ yẹn. ẹ̀jẹ̀ yẹn ò fọ́jú pé láì ṣe pé àràbù lọ́ra fún màmí ẹ̀. is your mother not blind. ó dẹ̀ bẹ̀rẹ̀ sí sunkún sí wọ́n sí ní ló ṣe lè gbà. ó jọ mẹ́ta o. ṣé mi ìparọ́ náà ṣé yẹ ò fọ́jú ló dẹ̀ wá ń sunkún lọ́jọ́ yẹn tó sunkún tó yọ sunkún ìwọ máa búyàn ò ní fẹ́ kọ́ bú ẹ. ṣé màmí ò ṣe ta ló wọlé ni. kò yé mi fún. ibi táwọn kìíní burúkú ìtọ́jà coward dé tọ́jà coward dé tó bá sẹ́ẹ̀tì platform fún wọn sí kéèyàn kan engage wọn in a debate or something wọn ò tó bẹ́ẹ̀ kò sí nǹkan lọ́pọlọ wọn kò sí anything lọ́pọlọ wọn àfirọ́ àti wèrè boyfriend ẹ tó máa ń ṣe yéyé olóṣì ṣọfẹ́ sọ pé yẹn náà ti bá sí àwọn. yẹn wọ́n máa ti bá sátọ̀dẹ̀ lọ́wọ́ yẹn wọ́n máa ti gbé Sunday lọ́wọ́. gẹ̀tẹ̀ tó bá ti yé alóhùn lé lọ́rùn ìyẹn á wọlé. láti ẹ̀ máa sọ̀rọ̀ náà bí ẹni pé náà àpò ẹnìwọ́ ti mú owó tó fi ń ṣe nǹkan tó ń ṣe fáwọn èèyàn. gbogbo yẹn máa jókòó ẹ máa forúkọ àwọn ọmọ ọlọ́mọ ẹ máa báyé wọn ẹ máa báyé orú wọn jẹ́ ẹ máa borúkọ wọn jẹ́ ìyẹn á máa fi pa owó yẹn fi máa gbọ́mọ sí ni ṣe ló lórí burúkú nìyẹn ni àtàbí táwọn ọmọ yẹn bá deserve ẹ̀ wọ́n yẹn táwọn ọmọ yẹn bá ṣẹ̀yìn very wicked people láti 2023 kí ló dé ọmọ mi ò rí tí ẹ rò ìyá Mohbad wá sọ́dọ̀ ẹ̀ wọ́n ti ń ṣe tiwọn jẹ́jẹ́jẹ́jẹ́ tẹ bá ní anything tó tẹ bá ní any evidence tó ṣe counter nǹkan tó wà nílẹ̀ ẹ lọ sí court now ṣe bó lórí burúkú ẹ̀ òun yọ wálé òun yọ padà ni olóṣì èyí tó sọ ní lórí ọ̀rọ̀ ọba Elégùṣì lọ́jọ́ sí ó sáré kó jẹ ni ìwọ tó ní integrity yìí kò tẹ́ kó ti máyé àwọn ọmọ ẹ̀ ó ti bàjẹ́ pọ̀ mọ́ títí ẹ̀ o ò lọ́jọ́ iwájú àwọn ọmọ ẹ̀ gan ò lọ́jọ́ ọ̀la gbogbo ẹ̀ ti bàjẹ́ ẹ̀yin wèrè burúkú yìí in fact mi tẹ́ ń fẹ́ máa sọ̀rọ̀ yìí because inú yìí máa ń bí mi pé well adúpẹ́ lọ́wọ́ social media because mi ò mọ̀ wípé àwọn èèyàn kan tún lè wà báyìí nínú ayé yìí mo mọ̀ pé kò sí nǹkan méjì tí àwọn lè sọ fún mi àjẹ́ àti kinní kan kò jù báyìí náà lọ gbogbo àwọn tó ń ṣàjẹ́ ibì kan náà kò jù báyìí kò pé méjì. tó bá ti tẹnumọ́rọ̀ ọmọ ọlọ́mọ tó jẹnu ọ̀rọ̀ ọmọ ọlọ́mọ lẹ́nu tó dẹ̀ jẹ́rọ́ ló ń pa mọ́ àjẹ́ ni ẹ́.
ó ní pẹ́pẹ́sẹ̀ Ìyábọ̀ ṣẹ̀wọ̀ nígbà tí wọ́n rọ́mọ́ Wunmi nínú múvì jọ nítorí Ọlọ́run kí ló ṣe kàn yá ẹ̀ bó ṣe máa bínú àwọn ọmọ ẹ̀ ní gbogbo bíkíbi táwọn ọmọ ẹ̀ bá lọ wọ́n ní ìgbín òkè irin kó pàdé aláàánú àwọn ọmọ ẹ̀ ò ní ráàánú. ọlọ́jẹ̀wà ẹjọ́ ẹ ríkáàpù nǹkan tẹ̀sán ó ní Ìyábọ̀ fi mọ́ Wunmi sí fíìmù. ó ní nǹkan tí Ìyábọ̀ ṣe tó fi ṣẹ̀wọ̀n nígbà tó ń rí pé wọ́n á pè sí wọ́n pe ọmọ mi sí fíìmù ọmọ mi wà nínú múvì Ìyábọ̀ láì ṣé Ìyábọ̀ wa tọrọ kó wá gba permission lọ́wọ́ ẹ̀ ni. She said it. The video is there online. No, nǹkan tí mo mean wípé as in why does she even think that Ìyábọ̀ care about what she thinks in the first place? Like who the hell is she? Ṣé kí yẹn kó wá gba permission lọ́wọ́ ẹ̀ kó tó fi. Kó wá gba permission lọ́wọ́ ẹ̀ kan tó mean nìyẹn. Àwọn èèyàn máa ń bá hype ara wọn o lórí social media sísè lò. Ìjọra ìlójútu rẹ̀ òun ìgbà kan lòun ní issue pẹ̀lú Ìyábọ̀ ṣùgbọ́n òun wá wípé nítorí nílà ẹ máa gbọ́ nítorí pé Ìyábọ̀ nítorí ọ̀rọ̀ Mohbad ni wípé gbogbo nǹkan tó ṣe yẹn but òun wá let it go nítorí Priscilla just for me to now like I don't understand. And you know, just for me to now see wípé she now put her in a movie orí mi tọ̀nà lẹ̀ bí pé kí n ró lórí burúkú ẹ̀ ni wàhálà ìwé ara wọn ṣá. But to be honest though, if you know Ìyábọ̀ very well, because tẹ́ bá ní kó má ṣe ló máa ṣe. Problem Ìyábọ̀ ni má sọ pé kó má ṣe. Because ẹ lè gáàgì ayé ẹ̀ náà. Because tẹ́ bá ní kí Ìyábọ̀ má ṣe. If you don't want Ìyábọ̀ to do something, tell her the opposite. But tẹ́ bá sọ Ìyábọ̀ pé má ṣe orúkọ báyìí nǹkan tẹ́ ní kó má ṣe ìyẹn gangan kódà kó má ní plan gan abẹ́rẹ́ sí ṣe plan bóun ṣe máa ṣe kinní yẹn. If you know Ìyábọ̀, you should know Ìyábọ̀ now that Ìyábọ̀ stubborn. Nǹkan tẹ́ bá ní kó má ṣe ló máa ṣe. Coconut head like that. Ó lóun ní coconut head. Sagittarius are like that. My best friend is Sag. It's what you tell her not to do. That bitch, that's what she will do. Nǹkan tẹ́ ìfẹ́ kó ṣe. Òun kan ló ń pè ní stubborn. Nǹkan tẹ́ bá ní kó má ṣe ni ló máa ṣe. People don't understand ni. Ẹ funny ṣá. Ẹni kó má fi sí film. Ó tún lo film of recent yẹn gangan. Party tí Wunmi ti sọ̀rọ̀ yẹn gangan. Òun ló tún upload. They play. Nǹkan tẹ́ bá ní kó má ṣe yẹn gangan ni. Ìyábọ̀ decide for herself. Because she's somebody that is highly spiritual. Ṣáwọn ló ń bọ́ Ìyábọ̀ ni. Ẹ̀yin èèyàn funny ṣá. Ó dà pé mọ̀ Ìyábọ̀ ṣá o. Anyway ṣá, àwọn colleague ẹ̀ náà kú máa ń sọ náà. Because everybody care about máa ṣe ló máa ṣe o. You just waste your time. Àwọn Ìyábọ̀ ṣe ó ti kọ́. Ìjọ oníjà ló máa ń di tiẹ̀ kò fẹ́ sí ti rárá. Tí àwọn bá lè sọ pé ó dàárọ̀ kò sọ pé kalẹ́ mọ́ nìyẹn ó ti tọ́ nìyẹn. Àwọn èèyàn fọ́ ní ìṣà kí ẹ máa sọ fún Ìyábọ̀ pé ẹ kàn waste time ara yín ni. Bẹ́ẹ̀ ṣe ni kó má bá Wunmi ṣe yẹn gangan òun gangan ló máa fún lẹ́nẹ́jì. Bóyá the next film tó máa ṣe ń sìn bóyá Wunmi ló máa jẹ́ lead role. Kò tó ti súnmọ́ lead role díẹ̀ báyìí. Ẹ tí mọ èèyàn tẹ́ ń bá ṣe ṣá o ẹ mọ̀ Ìyábọ̀ nìyẹn. You think maybe your opinion dey play. Ìgbà tí Ìyábọ̀ tí ọmọ ẹ lóyún tó ní kó má ṣe gbá kó má ṣàwò ìgbà ẹ kọ́ I don't even know Ìyábọ̀ ṣá. Èèyàn fún ni kí Ìyábọ̀ máa ṣe nǹkan dey play. Bó ṣe lelelelele náà ni ẹ tọ́lé Ìyábọ̀ pé fífọ́ lálẹ̀ Tinubu lẹ̀ ṣófilẹ̀. Why do you think that you can tell a grown adult what to do, what not to do? I don't understand. Because she is a celebrity and a mother of grown up adults. Ẹ lè sọ fún Fúnkẹ́ pé kó má báyàn ṣe ni. Can you tell Fúnkẹ́ pé má bèlè ṣe? Mama down. You're funny ṣá. Tẹ́ bá ti mọ̀ Ìyábọ̀, tẹ́ bá fẹ́ kó ṣe nǹkan you tell her the opposite. For example, tẹ́ bá fẹ́ kí bóyá kó má bẹ́ẹ̀ nìyí ṣe kẹ́ni pé Ìyábọ̀ bẹ́ẹ̀ nìyí ṣe kò rí bẹ́ẹ̀ nìyẹn ṣe but tẹ́ bá ní Ìyábọ̀ má bẹ́ẹ̀ nìyẹn ṣe ó máa lọ bẹ́ẹ̀ nìyẹn ṣe. So no stress yourself. Má stress ara yín. Wọ́n máa wà okay. Ó ti gbà tó bá rí mú tó bá ṣe lead role kára yín tó balẹ̀.
ẹ ṣe lọ bá Tiwa Savage pé kí ló tó fi ṣe fídíò pẹ̀lú Wunmi àbí kẹ́ lọ bá Mercy Aigbe àti Fúnkẹ́ pé kí ló tó fi ṣe photoshoot pẹ̀lú ẹ̀. Ẹ má rí tara yín ṣá mo ìsọgbà yẹn náà nìyẹn Bella Smuda kárí ẹ ti tán Fọlá tẹ̀ ń jẹ lẹ́nu ń sìn ẹ mọ̀ pé Bọ́lá Smuda ló sáìn ẹ̀ Fọlá tẹ̀ ń jẹ lẹ́nu ẹ mọ̀ pé sáìnì Bella ni wọ́n sọ pé tálẹ́ǹtì Bella ti tán ó betray Mohbad ó bá wù mí ṣe kò sẹ́yìn tó máa gbóhùn Bella mọ́ sáìnì Bella òun máa ní Fọlá tó rìn lọ́wọ́ sí. Fọlá is signed under Bella now Dagbana Republic. ẹ ti sọ̀rọ̀ tán kí n play kí n máa stream lọ fún yín.